tó yẹ kó kàn wá sí nìyẹn àbí ká gbájúmọ̀ nǹkan tó wà ńlẹ̀ páwọn Fúlàní ti dí àárín wa báwo náà ṣe máa pa ọba bíi chicken tá a dẹ̀ ní rí nǹkan kan ṣe sí wọ́n pa wá bí ẹran àwọn ìjọba ò rí nǹkan kan ṣe sí bàbá lọ́yọ̀ọ́ tí wọ́n fi Ààrẹ Ọ̀nà Kakanfò lè dédé jáde láì bá ṣe pé wọ́n pàrokò fún wọn wọ́n máa pàrokò fún wọn nínú ìwé ìtàn ni Ààrẹ Ọ̀nà ò lè kàn dédé jáde bẹ́ẹ̀ yẹn wọ́n pàrokò fún wọn àwọn náà máa sí àgbẹ̀tù fún Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ààrẹ Ọ̀nà Kakanfò ṣẹ̀ṣẹ̀ máa jáde láti lọ kojú ogun ṣe báwọn jagunjagun wà ìlú tí wọ́n wà yẹn ṣé kò sí balógun mọ́ ni kí ni wọ́n ń pè ní balógun ṣe báwọn tán máa ń jagun ni ẹ kàn gba oyè yẹn gbogbo yín kàn mú oyè yẹn sọ sílẹ̀ ẹ fi oyè yẹn ṣe oyè fàájì èmi gan ní ìsìn gan mo padà máa di jagunjagun orí Facebook báyìí ní ìsìn mo máa di balógun orí Facebook balógun àti afọbajẹ lórí Facebook èmi gan fẹ́ máa fi àwọn ìjòyè jẹ báyìí mo fẹ́ máa fọbajẹ lórí Facebook báyìí ní ìsìn mo fẹ́ gboyè mọ́ bàbá Tinubu lọ́wọ́ kò dẹ̀ sí ń tọ́sí ń gboyè mọ́ ọlọ́ wọn wá kú ni ọkú èmi ní mọ̀ fi wọ́n jẹ báyìí èmi náà fẹ́ joyè o tí n bá fẹ́ joyè ní ìsìn tí n bá ti ní bóyá bíi 5 million bí nǹkan kan tí n bá ti lè jù fún wọn báyìí ní ìsìn wọ́n ti gbà nìyẹn a wá ń fi owó ra ọjọ́ ọ̀la àfi ń ba ọjọ́ ọ̀la wa jẹ́ nítorí ń tá jẹ nítorí change tí ò jẹ́ ká gbọ́n nítorí owó kékeré wọ́n gba ipò yín kí ọba máa bẹ̀rù pé kí wọ́n má gba ipò ń lọ́wọ́ kí ọba máa bẹ̀rù pé orí ipò tó ń wà kí wọ́n má ṣe ń jàtìjàtì orí ipò tó ń wà kí wọ́n má bà tó ń jẹ́ orí ipò táwọn wà kán má gbà lọ́wọ́ àwọn ẹ̀rù ń bọ ọba tó yẹ kí ẹ̀rù máa bọ ọba ní ilẹ̀ Yorùbá tó yẹ kí ẹ̀rù máa bọ ọba tó bó níṣẹ̀ṣe la pè wá ẹ̀rù even nígbà tí wọ́n bá wà nínú ìpẹ̀bí yẹn gbogbo nǹkan tán máa ń ṣe sí àwọn bàbá yẹn lára wọ́n máa sí ẹ̀rù sí wọn lára ọgbọ́ ẹ̀rù máa wà lára wọn àfọ̀ṣẹ àpèta nǹkankan gbogbo ẹ̀ náà máa ṣe sí wọn lára tọ́ra tán bá ọba ò gbúdọ̀ jẹ́ poison tán bá bá ìyàwó wọn sùn ní ìta ọba máa mọ̀ pọ́n ti bọ́ ọ sùn kò gbúdọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ gan kò gbúdọ̀ pẹ́ tán fi máa gẹ́ẹ̀tì pé ìyàwó ti ṣe mọ̀nàmọ́ná ṣùgbọ́n láyé ìsìn ìyàwó ọba yín alòmíì tó ń ku kéré rẹ̀ ń ta bàbá òde rí nǹkan kan ṣe sí nínú ọ̀rọ̀ Olúwo tí mò ń sọ lọ Olúwo sì ṣe àwọn nǹkan kan but àwọn ibi tó ṣe sí àwọn ibi tí ò ti lè járiwo àti pé torí pé púpọ̀ nínú àwọn èèyàn ò nífẹ̀ẹ́ Olúwo kò lè jẹ́ kán máa gbé ṣùgbọ́n àwọn ọba míì tẹ́ ń gbé kiri tẹ́yìn ni wọ́n ń ṣe nǹkan kan wọ́n ń ṣe sí ọ̀dọ̀ àwọn tó ẹ ti máa rí ni ọ̀dọ̀ àwọn tẹ́ ẹ ti máa rí kán lè máa pọ́kìkí wọn àwọn tí ó máa fún àwọn tó ti ní nǹkan yẹn tẹ̀tẹ̀lẹ̀ àwọn tó máa rí lára wọn tán ti ní ọ̀dọ̀ wọn làwọn míì ń ṣe sí lẹ́fí wò pé bóyá tán bá gba Yorùbá tán ẹ sì máa fi ọ̀wọ̀ wọ̀ wọ́n ẹ sì máa wò pé àwọn kan lẹ máa rọ̀ lóyè àwọn kan sì máa mo ní why tẹ́ fi máa rọ ẹni yẹn lóyè why tẹ́ máa rọ ẹni yẹn tẹ́ ẹ̀ ní rọ ẹni ti bí ṣebí Ifá tó dá fún ẹni ti bí náà ló dá fún ara ti bí ẹni ẹ sì lè fi ọ̀wọ̀ yẹn mo ní why ìkànnì yẹn náà ń pè yẹn kò possible torí pé ẹ̀ ń bá yẹn jà ẹlẹ́ máa rọ̀ lóyè ẹni ó máa lọ ni tí Ọlọ́run mọ̀ pé wọ́n máa dé ipò ni tí ò bá ní dépò yẹn kò ní débẹ̀ ó ti débẹ̀ náà ni ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe rere gbogbo àwọn kọ́mẹ̀tì tí mo rí lára àwọn bàbá yẹn ni pé ká máa lo emir ilẹ̀ Haúsá la mọ̀ pàtí ń sí emir kì í ṣe ilẹ̀ Yorùbá wa ọba aládé là ń jẹ ní ilẹ̀ Yorùbá kò sí ti ń jẹ́ emir ní ilẹ̀ Yorùbá ọba ọ̀dẹ̀ gbúdọ̀ mọ́ ní ìyàwó ní ààfin tèmi tí mo fi dàbí pé bóyá mo máa ń dánu sọ̀rọ̀ bàbá Olúwo nìyẹn kì í ṣe pé bóyá Olúwo kàn ó wá sọ ẹjọ́ ọmọ kékeré pé dẹ́kun rebuild gbogbo nǹkan báyìí ọbọ̀ kan gbúdọ̀ sírílẹ̀ ni bíẹ̀ kò bá wọ t-shirt bọ̀ pọ̀ gbúdọ̀ sírílẹ̀ wọ́n sì máa ń lo cap ẹni àwọn tán bá wọ́n sì máa ń dé kódà kó jẹ́ face cap wọ́n sì máa ń dé face cap but kò kàn yẹ àpọ́nlé láàrin àwùjọ tá a bá pè ní ọba ni n tá a bá pè ní ọba kò yẹ kí ọba kó múra bí ara tá a bá níbẹ̀ kan wá jọrí bákan kan náà torí pé a wò pé mi ìfẹ́ ṣègbéraga no àpọ́nlé yẹn gbúdọ̀ wà níbẹ̀ fún ọba n tá ń pè n tá wà ń pa tá ń try láti pàkíyèsí yín sí nìyẹn kì í ṣe pà ń bú wọn irú àwọn bàbá nífẹ̀ẹ́ tẹ́ ń pariwo pé wọ́n ní wọn bímọ ní September wọ́n blow wọ́n náà bímọ October bí August dẹ̀ ni wọ́n náà bímọ ẹ̀mẹ́jì náà ti blow wọ́n bímọ ẹlẹ́ẹ̀kẹta lélẹ̀ so ní ò jẹ́ kémi níbi ìlú fún bẹ́ẹ̀ tẹ́ bá tẹ̀ wá ní wọ́n bímọ
ok wọ́n tẹ̀ wá bímọ ṣé nínú ìtàn gbogbo àwọn ọba aládé tó kù even gbà táwọn bá dírà nǹkan ó lóyún gbogbo alárí oyún níkùn wọn tá a dẹ̀ rí wọn tí wọ́n bímọ ìgbà tán ṣàjọyọ̀ gbogbo alárí nínú ààfin ni wọ́n ti ṣe kì í ṣe ní ìta tí ọba ò gbúdọ̀ bá ọmọ jà bọ́bọ́ bá ń bá olórí jà kò gbúdọ̀ bá ọmọ tó bí nínú jà nínú ìṣẹ̀ṣe kò sí ní ìṣẹ̀ṣe Ifẹ̀ pé kí ọba Ifẹ̀ kó má rí ọmọ àwọn ọba tó lọ ńbẹ̀ náà sáà ń rí ọmọ wọn tí wọ́n bá tẹ̀ fẹ́ rí ọmọ sójú tí bí ọba ní hòtẹ́ẹ̀lì àwọn ẹ̀gbọ́n ọba wà ní ibẹ̀ tí ọmọ sì lè dóbẹ̀ apartment míì wà ní ẹ̀yìn tó ẹ pé ọ̀tọ̀ níbi tí olórí wà tẹ́lẹ̀ tó lórí sì lè wà ń bẹ̀ láìsí pé bóyá ó lọ sí ìlú ìyá ó lọ sọ́dọ̀ yìí ẹ̀ lọ bímọ síbẹ̀ tàbí tó tún wọ́n wà ń bẹ̀ tó fi lọ ṣèkó mọ ń tà ń tọ́ lásán pé ìṣẹ̀ṣe yẹn gangan làgbà kí àpọ́nlé yẹn kó lè wà torí àwọn èèyàn yìí wọn ò fún àwọn ọba wa ní àpọ́nlé mọ́ ṣé bí wọ́n ṣe wá ń pa wọ́n bí ṣíkì yẹn ló dáa àlàyé tá à ń tọ́ láti sọ fún yín tí ò yé yín rárá nìyẹn kì í ṣe pé à ń bú wọn àwọn ò lè bú ọba bọ̀bẹ́ oníkálukú bá ṣe máa àgbékalẹ̀ ọ̀rọ̀ sí ṣùgbọ́n àwọn tó ní làákàyè tọpọlọ wọn pé wọ́n mọ̀ túmọ̀ ń tà ń sọ wípé ọ̀rọ̀ táwọn ọmọ yẹn sọ lóòótọ́ ọba ẹni ṣùgbọ́n bóyá wọ́n kàn ṣe gbé lẹ̀ ló kàn rí bákan náà ọ̀rọ̀ là ń sọ náà àbọ̀ ṣe gbé lẹ̀ bọ̀ tó bá yẹ pé bá a ṣe gbé lẹ̀ fún wọn ló ń bí wọn nínú káwọn bàbá yẹn má bínú. àbí bó bá jẹ́ òun ló ń bí àwọn bàbá yẹn ní ẹ̀yin bàbá wa ẹ má bínú ṣùgbọ́n ẹ tún àtúnṣe ẹ má ba ìṣẹ̀ṣe jẹ́ ìgbà tẹ́yìn débẹ̀ ẹ̀yin tẹ̀sẹ̀ débẹ̀ ní ìsìn tẹ̀sẹ̀ débẹ̀ kì í ṣe bí àwọn bàbá yín tó lọ ṣe lò lẹ́yìn ṣe ń lò yìí àwọn bàbá wọn tó kúrò níbẹ̀ kì í ṣe bọ́n ṣe ń lò ní bàbá Adéyẹmí ti dàgbà ìgbà tí bàbá wà ní 60-70 ipò yóò rí báyìí bàbá bẹ́ẹ̀ ṣe wà níbẹ̀ ní ìgbà náà kọ́ lẹ ṣe ń lò nísìn agbára tó wà ní ara yín ní ìgbà náà wọ́n ní tán bá wo ojú bàbá nífẹ̀ẹ́ jù ọ̀ràn ni ó lè wo bàbá níwòkuwò tó rálàáfin ò tiẹ̀ kí travel ṣùgbọ́n lórí ní ìsìn tá a wà yìí bàbá ti ń tíráfù wọ́n ní òun kanjú òun rọ̀yọ̀ kí ni ìtumọ̀ òwe tán máa ń pa pé òun kanjú òun rọ̀yọ̀ òun kanjú wọ́n ní sáláàfin kúrò láàfin ni ṣùgbọ́n ní ìsìn aláàfin ti ń gun jẹ́ẹ̀tì tí kì í bá ṣe pé coronavirus tó wà ní gbogbo àwọn bá wa ti ń tíráfù lọ kọ̀rọ̀kọ̀rọ̀ tó wá ń ta ni ò jẹ́ káwọn bàbá ẹ̀ lè travel mọ́ kì í ṣe pé bóyá à ń bú wọn à ń pàkíyèsí wọn sí ni a lè ní kán má travel ṣùgbọ́n kí wọ́n lọ kán padà délé wọ́n lè lọ wo ìta kankan fi ní experience pé bóyá káwọn fi wò bóyá bí tourism káwọn náà fi mọ kán fi lajú lọ kò sẹ́sẹ̀ nú ẹ̀ kán lọ kán dẹ̀ padà pa kán lọ pa kán padà pa ń tà sọ nìyẹn wọn ẹ mọ̀ páàrífín ni ṣé èèyàn lásán ok let me say jẹ́ kí n sọ báyìí irú Tinubu yẹn Tinubu bí ìyàwó Tinubu ṣe wà kẹ́nìkan wọn máa báyàwó Tinubu sùn kí Tinubu wá mọ̀ pọ́n báyàwó sùn wálẹ̀ ni yóò ní kí ọjọ́ náà ò ní sú tó máa fi pa wọ́n máa fi kó máa fi wọlẹ̀ Tinubu lásán nìyẹn ò kí sábà ní bàbá Afọbajẹ jẹ́ kí n mọ̀ pé wọ́n ní bàbá Afọbajẹ bàbá Bọ́lá Muhammed Jagaban bàbá Jagaban jẹ́ kí n máa fi yún wọn pé bàbá Jagaban ti àmọ̀ wò pé ó ti dàgbà ṣùgbọ́n láàkáyè bàbá ò kàn gbà bàbá ò gbádùn ni bàbá yẹn ò gbádùn mọ́ Ọlọ́run ṣùgbọ́n àmọ̀ pé ní àgbàlagbà ṣùgbọ́n kò gbádùn olè ni oníjẹkújẹ apatẹnijẹ ìkàmùjẹmùjẹ ni fámpáyà ni ṣùgbọ́n àmọ́ fọwọ́ àgbàlagbà wò wọ́n lẹ́ẹ̀kọ̀kan ẹ jẹ́ ká máa fi hẹ́ fún wọn hẹ́ yẹ ṣùgbọ́n ẹ̀kọ̀kan ni o kò gbà bẹ́ẹ̀ o má wò mí má tó tán wò mí lójú jẹ́sí parí bàbá Afọbajẹ irú bàbá Afọbajẹ yẹn tí bàbá Afọbajẹ bá irú ìyàwó bàbá Afọbajẹ tí wọ́n bí èèyàn kan dá kí èèyàn kan lọ báyàwó bàbá Afọbajẹ fún kẹ́ni ẹ̀ mọ́ ti pokùnso even MC Olúọmọ àgbèrò lásán yẹn bọ̀bọ́ yẹn kan wá kí MC Olúọmọ wá rí èèyàn kan tó tún wá dámọ̀ kó wá máa báyàwó ẹ̀sùn kí ìyàwó wá kó kúrò lé fún kó tún wá rí kó tún máa ṣe yànga sí wàhálẹ̀ ènìyàn ò ní kíje ká máa níyàwó ọba ìyàwó ọba Aláàfin oyè ńlá ni bàbá yẹn náà ẹ mọ̀ túmọ̀ tán pè ní Aláàfin ni ó tún wá jẹ́ àgbàlagbà bàbá tó tún jẹ́ pé Ifá ló mú wọn ń sọ olóṣèlú ọba gidi làwọn ọba gidi ni wọ́n ń sọ àwọn ọba first class o àwọn ò kì í ṣe ti àwọn first class àwọn ọlọ́ba olóṣèlú o àwọn náà ẹ̀sẹ̀ sọ̀rọ̀ àwọn di ọba olóṣèlú fúnra wọn náà ẹ̀sẹ̀ sọ̀rọ̀ àwọn di ọba olóṣèlú bàbá òkè sọ ọba olóṣèlú ọba gidi làwọn àwọn ní sọ̀rọ̀ àwọn di àwọn ọba olóṣèlú ọba tí ń pọ̀ bá ránṣẹ́ ni bàbá ọba tí ń pọ̀ bá sí bàbá máa sọ pé àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ni tí bàbá ò lè sí àgbẹ̀ ẹ̀tù kalẹ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò
kí wọ́n pe Ààrẹ Ọ̀nà Kakanfò pé ó yá àsìkò tó ọmọ mi àsìkò tó kí wá ní àǹfààní oyè tẹ́ fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ ṣé ẹ kàn fi wọ́n jẹ oyè fàájì ni oyè kankan máa jó kiri kán máa wọ funfun lẹ́yẹ ń sú kankan jókòó lórí àga lásán lẹ fi bàbá oníbàbá jẹ bàbá náà retí ogun ń tẹ́ fi wọ́n jẹ ogun tẹ́ fi wọ́n jẹ lé lórí ẹ fi wọ́n jẹ ń tẹ́ fi wọ́n jẹ lé lórí ẹ jẹ́ kán ṣiṣẹ́ rẹ̀ ẹ kàn ń gbowó àfẹ́ tíṣà tó wá ń ṣiṣẹ́ ní ìgboro tó ń kọ́ ọmọ tó rí ń fọ́ ọlọ́pàá tó dúró tì yín lẹ́yìn ọ̀rùn báyìí gbágbágbá ẹni ṣe ń gbá ẹ̀ sọ ó máa dúró tì yín ni ẹ mọ̀ fún wọn lówó gidi àwọn tí ò ṣiṣẹ́ tí wọn ò sàbò gbogbo àwọn olóyè yìí náà ń gbowó náà ń fún wọn ní sálárì ẹ̀yin náà ń gbowó ń tà ń sọ fún yín nìyẹn ẹni kò sí nǹkan tó ọba máa ṣe sí kí lọ́bọ̀ ò lè ṣe ọba máa ṣe 10 sí ọba tó kú yẹn tó gbọ́dọ̀ yẹ kí wọ́n pété tó pàrokò sí ibẹ̀ yẹn ẹni tó pa wọ́n lásán nǹkan náà ọ̀fàfà náà máa fi fà wọ́n padà wá ṣé bí wọ́n náà lóògùn ní ibẹ̀ yẹn wọ́n máa fi ọ̀fàfà fà wọ́n padà ní pé yá ọ̀fà gẹ́rẹ́ ọ̀bà gẹ́rẹ́ wọ́n á lago káàkiri gbogbo ìlú wọ́n gbọ́dọ̀ rí wọn ṣùgbọ́n ẹ ti bà gbogbo ẹ̀ jẹ́ wọ́n wá ń pa ọba wa bíi ṣíkìn nígbà tó fi lè ń pa ọba odidi ọba ìlú yẹn káwọn ọmọ ìlú gan má ṣàṣùpìyè ni káwọn ọmọ ìlú gan má ṣàṣùpìyè ń tán fi lè ń pa wọn bí ẹran bẹ́ẹ̀ yẹn tán fi ń pa wọn bí ṣínṣìn tán ń pa wọn nígbà téèyàn bá pa ẹ̀fọn pòwó wọ́n pa wọn yìnbọn kan péré ẹ̀tùbọn kan pò ó dẹ̀ tán ọba dẹ̀ lọlẹ̀ kò tiẹ̀ sí àjẹsára kankan ṣé bàbá ò lájẹsára kan bàbá rí ò lájẹsára kankan ni ń tà ń sọ nìyẹn náà ọdẹ wàhálà ń bu ọba sílé máa bú ọba abiyamọ nìyí ìyá ọkọ tèmi náà ti kú bàbá tèmi náà ti kú so kò sí nǹkan kan Fúlàní ló pa ọkọ mi ọsílẹ Fúlàní darandaran àwọn Boko Haram ni wọ́n pa ọkọ tèmi náà sí Zamfara ní Gusau ní Zamfara yẹn ibẹ̀ ni wọ́n pa sí ìyẹn tó ń kọ́ orí náà ti fún níbọn pò ó kú ó sì dùn ọmọlẹ̀ fẹ́mi èmi nìkan ní tọ́jú ẹ̀ so kò jẹ́ tuntun tán bá pọ̀ ọba yín náà torí pé fún kíni àwọn ọba yín ni wọ́n fà torí kó bá yẹ pé wọ́n pẹ́ nínú pẹ̀bí yẹn tí wọ́n ṣe agbára tí wọ́n ṣe àṣejẹ fún wọn kò yẹ kí ìbọn àwọn bandit jàtijàti àwọn olórí ibú àwọn àtọ̀rìnwá kó wọ ara ọba so àkíyèsí làwọn ń pè fún ẹ̀yin ọba first class tó kù àtẹ̀yin ọba tó kù pé ẹ má jẹ́ kí òbò kó gba agbára kúrò lára yín ẹ má jẹ́ kí wọ́n fi àwọn ọmọ tí wọ́n ń gbé fún yín àwọn tẹ́ ń fẹ́ káàkiri yẹn kí wọ́n fi gba gbogbo agbára ara yín dànù àkíyèsí tá à ń pè fún yín nìyẹn torí òwe wọn ní ojú tó ń pojú gbà ẹni ikú tó ń pojú gbà ẹni òwe ńlá ni ń tó fi lè mú odidi ọba ìlú ọba láìsí ìjòyè gan wọn mi ìròmọ́ lè pa ìjòyè ṣíkán bá àwa ń sọ̀rọ̀ wọ́n bọ́nu ṣọ́ọ̀ṣì wọ́n ń pààyàn wọ́n ń kidnap nílùú àwọn pípù yóò dẹ̀ sí anything àwọn bàbá tó kù ìjọ yẹn náà ni bàbá lọ́yọ̀ ni bàbá nífẹ̀ẹ́ tó ń jó náà ń ṣe àjọyọ̀ kí tí wọ́n postpone ọjọ́ yẹn tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn dénú wọ́n ṣe gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ níjọ́ yẹn wọ́n change ọjọ́ yẹn ni wọ́n postpone ẹ̀ síjọ́ mi wọ́n mọ̀ sí wà ń bẹ̀ tán jó títí tílẹ̀ fi sùn ṣe bọ́ba náà gbọ́n gbogbo wọn gbogbo orun tá à ń sọ lélẹ̀ tó yẹ ká mọ̀ nípa rẹ̀ even àwọn ọba ní Ifẹ̀ àwọn jagunjagun nífẹ̀ẹ́ ìjagunjagun ní gbogbo ìlú wọ́n á wọ́ lọ síbẹ̀ wọ́n á pàrokò lọ síbẹ̀ láti lọ sọ pé no ṣebí gbogbo ọba aládé ni wọ́n pe bàbá nífẹ̀ẹ́ ṣe báwọn náà pè ní olórí ládéládé kìnìkan kí ló tí wọ́n wá lè pàṣẹ nígbà tán dé olórí ládéládé tí wọ́n lè pàṣẹ lọ sí Oǹdó kí wọ́n mọ irú àwọn tí wọ́n wá àwọn ọmọ ṣàǹfààní àwọn apààyàn tí wọ́n parú irú ọba yẹn dànù wọ́n pa ọba dànù mọ̀ pé ìtìjú ni fún wa ni ìtìjú ni fún orílẹ̀-èdè wa ìtìjú ni fún orílẹ̀-èdè Yorùbá pé wọ́n pa àwọn ọba wa àdẹ̀rí nǹkan kan ṣe sí nígbà tó ti lè ń pa wá bẹ̀ yẹn wọ́n á ti wò pé ọba ò tiẹ̀ ní ajẹtakù wọ́n ní ìbọn ti wọlé sí ara wọ́n lè sọ pé ẹyọ kan tó ti fún wa bolú fún bá yóò tiẹ̀ ní nǹkan kan lára kò tiẹ̀ ń tà fi mọ́ ọba ilé ìbalẹ̀ gbogbo ẹ̀yin tó kú ẹ kú tó wá dìgbà tán bá ń wọnú ààfin wá bá gbogbo wọn torí pé tí wọn ò tí ì dé ẹ bá ti wà ní ipò agbára kan ẹ ti fọkàn sí pé agbára ti dé sí ọwọ́ yín tẹ́ ẹ bá ti ní owó lọ́wọ́ tẹ́ ẹ mọ̀yàn ẹ ti rò pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ ṣé bàbá ilé yóò mọ̀yàn ni ṣé kò ní owó lọ́wọ́ ni ìbọn ṣe wọlé sí lára ṣùgbọ́n èmi ò mọ̀ sọ fún gbogbo àwọn ìkà àtàwọn tó bá láàbù ọba tí wọ́n ń sa àgùn sí wa gbogbo ẹni tó bá ń sà sí wa èmi á wá sọ pé Ọlọ́run bá mi gbé àìsàn kan lé yín lọ́wọ́ tó jẹ́ pé owó tẹ́ ẹ ní agbára tẹ́ ẹ ní
ipò tẹ́ ẹ ní kò ní lè gbà yín nínú ẹ̀ lọ́lọ́ bá mi gbélé gbogbo yín lọ́wọ́ ló bá tán. Ó sì ń lé ṣé o mọ tó ṣẹlẹ̀ lénìí ọdún bọ́n ṣe pa èèyàn 46 tán láwọn Boko Haram ń pa sọ́ọ̀dájú nìwọ ni sọ́ọ̀dájú abiyamọ nìwọ ni èèyàn 46 wo tó ti rí ń bọ̀ èèyàn 46 ni wọ́n pa àwọn tán ń ṣiṣẹ́ àwọn fámà àwọn àgbẹ̀ tán lọ síbi oúnjẹ òòjọ́ wọn wọ́n dẹ̀ pa wọ́n dànù sórí epo ta ló pa wọ́n ṣé ń fi wá ṣètùtù lórílẹ̀-èdè Nàìjíríà ní kẹjẹ́ ká mọ̀ kí lẹ̀ ń fi wá ṣe ẹ̀ ń fi wá ṣètùtù sáwa lẹ̀dẹ́ ṣé yúùtì lọ jẹ́ ni sáwọn ọmọ aráàlú ẹ kó jẹ́ ẹ̀jẹ̀ fún yín kẹ́ máa fi wá ṣètùtù nígbà tí àwọn Illuminati yín àwọn kàbá àwọn ẹgbẹ́ òkùnkùn yín bá béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ yín sáwa ló yẹ kẹ́ máa fi san ẹ̀jẹ̀ ẹ wá ń pa àwọn ènìyàn àwọn ìyá kan ìyá àwọn kan bàbá àwọn kan ọmọ àwọn kan náà máa kú obìnrin náà pè wọ́n o wọ́n dẹ̀ pa wọ́n síbẹ̀ yẹn ẹ dẹ̀ ṣe anything sí Buhari wá nínú bàjẹ́ inú ẹ ó bàjẹ́ kú ni ká dáa fún ọ Buhari ká yí ọ bẹ́ẹ̀ ni ìkànnì ọ wákà ṣégè wákà bí kílẹ̀ ń pè pankalamaya bí ẹ àná fi ààrẹ ó gbẹ̀wò wákà ni ọ ìkànnì ẹ ìwọ ló ń fi wọn rúbọ ìwọ ló fi àwọn yẹn rúbọ ìwọ ni tí ò bá rí bẹ́ẹ̀ ìlú tó jẹ president lé lórí Boko Haram dé wà bẹ́ẹ̀ láti bí ọdún ìwá ẹ̀ẹ́dẹ̀ ní ọ̀tá nílé ní 2005 àwọn ọ̀tá tẹ́ ẹ ti rà pamọ́ ní 2005 ní 2005 ẹ lè kórú àwọn ọ̀tá ilé fún àwọn Boko àwọn fúlà àwọn sójà tẹ́ ẹ kó lọ bá wọn kó pa wọ́n àwọn ọmọ ọlọ́mọ lẹ̀mọ́ lọ kó ọ̀tá yẹn lọ fi pa ní Lekki Toll Gate àwọn ọmọ yẹn lẹ̀mọ́ lọ kó ọ̀tá yẹn fi pa àbọ̀tá tẹ́ ẹ rí yẹn ẹ rí ní ammunition yẹn 2025 2005 ní náà 2005 bí ọ̀tá ṣe pọ̀ tó wọ́n dẹ̀ tún ní ẹ tún ra ọ̀tá lọ́dọọdún private jet lẹ fi ń kó ọ̀tá wọlé every year ọdọọdún lẹ ń kó ọ̀tá wọlé tẹ̀ lọ́ra láti Zambia lẹ fi ń ra ọ̀tá owó wa tẹ̀ fi ń ra ọ̀tá ọ̀ẹ̀dẹ̀ ń yọ owó ẹ̀ lẹ fi ń ra ọ̀tá ẹ wá lè rí owó láti fi ra ammunition Nàìjíríà ẹni tó bá sọ wípé n tá à ń sọ lórí ètò yìí pé gbogbo nǹkan tí àwa àjìjàgbara ń sọ yìí wípé ọ̀rọ̀ jòdà òfò lẹ máa ṣe dànù gbogbo ohun tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ yẹn ló máa ṣẹlẹ̀ sí ilé yín àìsàn tó jẹ́ pé owó tẹ́ ẹ ní ipò tẹ́ ẹ ní kò ní tán lọ́nà máa gbé fún yín wọ́n lè rí owó ra ammunition àbí owó tán fi wọ́n lè rí owó ra mọ́tàǹkì tuntun so lọ́ọ̀fù tó bá ń gbádùn mi so ti rí wá dúdú àwọn òkú tó kú sílẹ̀ lẹ̀ ṣé ìyá àwọn kankan nù ṣé àwọn òkú tó kú yìí ṣé ìyá àwọn kankan ni bàbá àwọn kankan lòkú tó kú yìí ẹ wo bọ́n ṣe pa wọ́n lọ ẹ wo bí wọ́n ṣe pa wọ́n lọ rẹ́kẹrẹ́kẹ́ sí ilẹ̀ẹ́lẹ̀ àwọn tí wọ́n kú ní Kano àwọn fámà tí wọ́n náà kú ní Kano nìyẹn àbáwọn tó náà kú ní Kano kọ́ nìyẹn Buhari wá ló ronú Buhari ronú killing over 40 rice farmer in Borno say terrorists are insane ṣé ìyẹn ò ti mọ bí tí ọ̀rọ̀ yìí ń já ṣe sí báyìí nísìn àwọn tó ń gbin ráìsì kọ́ nìyẹn àwọn tó ń ṣiṣẹ́ àgbẹ̀ lórí ọ̀rọ̀ ráìsì tán ń gbìn Boko Haram dẹ̀ lọ pa wọ́n ṣé yẹ̀yẹ̀ yìí wà daft ni ṣé ṣé
Ah, kí ló dé tí ẹ̀yin èèyàn dájú ná? Gbọ́ nǹkan sọ ń bí ni 46 tí ẹ̀ la gbọ́ tí wọ́n pa àwọn tó ń gbin oúnjẹ, àwọn àgbẹ̀ olóúnjẹ ìrẹsì, bí àwọn tó ń gbin ìrẹsì, wọ́n pa wọ́n slaughter yẹn. Àbẹ́ẹ̀rí, wọ́n pa wọ́n. Wọ́n pa wọ́n. Àbóòrí, Boko Haram slaughter 40 farmers in Borno. 40 kidnap 7 others. Lẹ́yìn ìgbà tí wọ́n pa wọ́n tán, lẹ́yìn ìgbà tí wọ́n gún àwọn bíi 40 lọ́bẹ, torí kìí ṣe short lélẹ̀, wọ́n short wọn down, ọ̀bẹ nìyẹn. Lẹ́yìn ìgbà tí wọ́n gún wọn pa ṣàṣàṣà 40, wọ́n tún wá kidnap méje, wọ́n tún kidnap ẹ̀ lọ. Buhari ó wá ní wọ́n wà insane. Àbí ò fẹ́ yí ọ ni? Ṣebí wọ́n ló fi wọ́n ṣe tutù? Ṣebí tutù ẹ̀jẹ̀ ló fi wọ́n ṣe? Ṣebí tutù ẹ̀jẹ̀ ló fi wọ́n ṣe? Ta ni Boko Haram? Báwo ni Boko Haram ṣe mú fún nílùú tó wà? Tó ní agbára òdẹ̀ ń kírun, ẹ̀dẹ̀ lẹ́ ń kírun, ẹ̀ mọ̀ sí astagafurulai, alihamdulilayi. Kí ló dé tẹ́ ń ba ẹ̀sìn jẹ́? Kírétẹ̀ ń ba ẹ̀sìn jẹ́? Ẹ ti ba gbogbo nǹkan jẹ́. Ẹ̀sìn gan, ẹ jẹ́ ká ní bìlífù nínú ẹ̀sìn mọ́. Ìṣẹ̀ṣe, a ní bìlífù nínú kìrìsìtẹ́nì, nínú mùsùlùmí, nínú ìṣẹ̀ṣe, a ní bìlífù bẹ́ẹ̀ mọ́. Ẹ ti ba ayé àwọn ènìyàn jẹ́. Débi pé àwọn ọmọ gan wọlé, wọ́n ń pa ìyá wọn, wọ́n ń dùn ìyá wọn lẹ́kùn, wọ́n ń dùn ìyá, wọ́n fi ìyá wọn ṣe pẹpẹ súpù. Àbí kọ́kọ́ ni wọ́n gbé jáde jọ́ni tó fi ìyá rẹ̀ ṣe pẹpẹ súpù, tó gún ìyá rẹ̀ pa tó tún fi ṣe pẹpẹ súpù. Ní ìsìnwọ́ náà wò, wòye owó tí wọ́n ná nídìí channel rèé. Orí federal government given 81 million bill to cut Abuja sodium grass. Grassy. Ṣebí koríko ni grassy. Ṣebí kókó ni. Náà wọ́n fi 81 million gé. Oh, 81 million. $81 million. Ta lélẹ̀? Ta ló ní kí n má dárúkọ ń bí? Must she mention anybody's name? Ta lélẹ̀? Tẹ́ni ọmọ ológo, I greet you, don't mention my name. Okay, I greet you, didn't mention my name. Ó dáa o, Gaddafi àbí ta lélẹ̀? Ṣéṣe yìí lélẹ̀? Okay, Gaddafi Muhammad, ọmọ Hausa Boko Haram, olóhùn òkìsí, mo máa ń pè Boko Haram, ṣùgbọ́n olóhùn òkìsí Boko Haram ń tòun. Mo kí ọ o, káàbọ̀ o, bàbá ọkọ mi. Dákun o, ń táwọn èèyàn rẹ̀ ń ṣe yìí ò dáa. Bàbá rẹ̀ Buhari 81 million ló hustle jáde kán fi lọ rè gé koríko sodium. Ẹni sójú mi ń dì mí àbí ìrìn nǹkan kọ dáa, bóyá mọ̀ nǹkan kọ, bóyá ń gbé èbò, bóyá ń rí èbò nǹka, ẹ jẹ́ ń tún kà, ẹ má bínú, mo fẹ́ tún kà kó má ṣe pé mo ṣe mistake ni o, bóyá ojú mi ìrìn náà dáadáa, ìrìn náà mọ́. Ẹ dákun gíláàsì dà. Federal government given, ẹ jẹ́ kájọ kà. Bid to cut Abuja
stadium grass. Stadium grass. Ah! Ah! Ẹ̀yin tẹ́ ń bú wa só wá tán báyìí. Ẹni bá ṣe ń bú wọn, ẹni bí kí náà ń pòókọ rẹ̀ Díọlá Fáyẹ̀hùn tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀ yóò mọ̀ ṣe yẹsà Nàìjíríà ní Fáyẹ̀hùn wà wọ́n bá sọ̀rọ̀ jù wọ́n gé lórí. Journalist mélòó ló wà Nàìjíríà tí ó sọ̀rọ̀ jù wọ́n gé lórí torí páwa náà síbẹ̀ la fi ń fún wọn jẹ lókèrè òkè láti sọ̀kò lù wọn wọ́n bá láwọn ò ní gbà mọ̀ lẹ̀ wọ́n lóko ni. Ìwọ náà wò ìwọ náà bẹ́ẹ̀ mi náà dá sí i mo fẹ́ bí ẹ́ níbèrè o ẹ̀yin tẹ́ ń bú wa o 81 million náà ni wọ́n kó jáde fún wọn náà sáìn fún wọn láti lọ rè fi gé kókó stadiumu tán ti ń gbá bọ́ọ̀lù tán ti ń ṣe spọ́ọ̀tì 81 million fún kókó lásán níbi tí tractor wà tí mọ́tò tó máa gé gbogbo koríko wà tí kò nídìí pé kán ń gé gan ṣebí mọ́tò àti ní mọ́tò àti láwọn mọ́tò ńlẹ̀ tó máa gé àti láwọn mọ́tò tó máa bá wa kọ́ọ̀tì ẹ̀ àwọn tó dẹ̀ máa kọ́ọ̀tì àwọn mọ́tò tó máa kọ́ọ̀tì àwọn fúláwà kéékèèké tó wà lẹ́gbẹ̀ẹ́ gan èló lẹ fẹ́ fún wọn èló lẹ ń fún wọn èló lẹ ń fún àwọn ọmọ bẹ́ẹ̀ ló wọ́n lú ẹrú ni kà yẹ yín ẹ ní kú síbi tí aṣọ yín gbé wà ẹ ní kú síbi tí aṣọ yín gbé wà o ní tẹ́ǹsì fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn ṣé ibi tá kí wọn la fẹ́ ṣe dé bíbá ẹ iṣẹ́ ibi tá fẹ́ ṣe dé lélẹ̀ àsìkò tó Yorùbá ronú ẹ̀yin ọmọ Yorùbá ẹ ronú wo èrè tó yẹ kó tọ́ sí ẹ o wá lérò common sense ẹ báwọn bàbá ẹ kàn ń gbẹ yín lásán ni eléyìí náà ní Àkàndé explain the beneficiary will be expected to pay about 4,000 monthly over period of 3 years. Pẹ̀lẹ́ tiẹ̀ so orí wọn bọ́n ṣe ń tàn yín eléyìí náà ní EndSARS ò lè wáyé mọ́. EndSARS protest, it was violent. Any peaceful protest is allowed in our constitution. When the EndSARS protest started peacefully, we provided security for them. We were moving with them to make sure that they were not molested by any group of people. And it was going on well until it turned violent. And when it turned violent, they now attack the people that are even giving them protection. So we shall never allow any violent protest in this country. When you talk of peaceful protest, yes, allowed. Violent protest, never. And remember, even our constitution does not accept violent protest. So those people that are planning to come up with another protest, if they plan it to be a violent one, they should rethink. Otherwise, we are prepared to face it. We are to protect this country from hoodlums. We are to protect this country from violence. And we want every Nigerian to work with us to prevent what has happened as aftermath of EndSARS in terms of destruction of public property, loss of lives, businesses of individuals were crippled, corporate institutions were destroyed. Well-meaning Nigerians should join hands with us so as to prevent recurrence of such. Then the second question is about a lot of prisoners. We made a lot of arrests of those people that escaped from prison. Some were even arrested in Kano. Kaduna. When they escaped, they went back into their business of robbery. Some of them, and the cultists, when they escaped, they went into the business of cultism again, especially in Edo. We've been able to arrest a significant number of them. We are still after those that are outside. And we call on Nigerians, any information you have about an escapee from any of the correctional centers, please inform us and inform other security agencies so that we can get them back to prison. Still, police are fighting robbery. So whether you call the officers fighting robbery or anti-kidnapping or cultism, whether you call them SARS or not SARS, police is still performing the function.
they were disbanded and that function is not being performed. The formation of SWAT is to reinforce our operational strategy. And first batch of personnel that will form the squad have been already trained. We are going to the second phase and even the third phase. Then after that, the minister will now unveil it to the whole country with their regalia and so on and so forth. And you will see that they are going to fill the gap in some of the operations that were supposed to do that deals with violent activity, violent crime that they need to curb it. You saw the minister went to the training ground where they were being trained. I think your television reported it. And he inspected them and then passed them out, and another set will soon go back to training. So we're on board. By the time we finish the 3 sets of training, the minister will unveil them for the whole country to see. Thank you. Ó káre ọmọ akínníọ́ olórí pẹ̀tẹ̀kì àlọ́ ọmọ akínníẹ́ Star Joseph Nàìjíríà àwọn kan rèé wo ilé nísìn. Sójà ló pa ilé ló pọ̀ lọ́kadà o. Sójà ló pọ̀ lọ́kadà o. Ó dé àbí ó yìnbọn fún mo tó ló pa ó yìnbọn fún ní ẹsẹ̀. Ó ṣọ́ọ̀tì ẹ̀ ní ẹsẹ̀. Pẹ̀lú ọ̀kadà rẹ̀ nu. Ṣé ibo la fẹ́ bárò àwọn nǹkan báyìí dé? Ṣé báwọn tán ní pé kó máa sọ wa leléyìí? Even though they are police. Okay, they collected gun from him. Even the police now want to see, if they didn't collect gun from him now, he would have been shooting people. So who collected gun from him? So if they didn't collect the gun from him, this man would have been killing people. That's how they kill people. They waste people's life. If you don't believe Bababola, they carry and come out. If they are not collecting gun from your hand now, that's why you go shoot people, they kill people. You go say police, they kill people. Garba Salisu, IG go hear this one. IG go hear of this one. Now so they kill innocent people up and down after getting drunk. You never kill person. You don't drink before. Now your first time of drinking be this. Have you? Is this your first time of getting drunk? All these videos they enter. I beg no video. What's the time now? What's the time now? At 4 p.m., 10 minutes after 4, police officer don't drink like this. For CBN Junction for Abuja, CBN Junction for Abuja, Garba Salisu don't get drunk. 4 p.m. Close to the police headquarters, oh. Close to the police headquarters. Ṣé irú àwọn tó yẹ ká máa pè ní àwọn tá à ń pè léèyàn rèé, àwọn tó máa ṣọ́ wa? Sáwọn tó máa ṣọ́ wa kọ́ lélẹ̀. Okay, they collected gun from him. See, if they didn't collect gun from him now, he would have been shooting people. So who collected gun from him? So if they didn't collect the gun from him, this man would have been killing people. That's how they kill people. They waste people's life. If you don't believe Bababola, they carry and come out. If they are not collecting gun from your hand now, that's why you go shoot people, they kill people. You go say police, they kill people. Garba Salisu, IG go hear this one. IG go hear of this one. Now so they kill innocent people up and down after getting drunk. You never kill person. You don't drink before. Now your first time of drinking be this. Have you? Is this your first time of getting drunk? All these videos they enter. I beg no video. What's the time now? What's the time now? At 4 p.m., 10 minutes after 4, police officer don't drink like this. For CBN Junction for Abuja, CBN Junction for Abuja, Garba Salisu don't get drunk. 4 p.m. Close to the police headquarters, oh. Close to the police headquarters. Ṣé o tí wọ́n yẹ pé wọ́n gba ìbọn lọ́wọ́ eléyìí kò tí ní pààyàn lọ bí ẹ ń pe wúrẹ́?
ṣé kò ti ní pa èèyàn lọ ẹ wo ọlọ́pàá tá a ní kó sọ wa ẹ rorúkọ rẹ̀ ní Garuba kì í ṣe ọmọ Yorùbá kì í ṣe Yíbò Boko Haram tí wọ́n kó sínú wọn ó nu because nínú igbó Sambisa wọn lọ́hùn igbó náà máa ń mu torí tí wọ́n bá tí ì mú gbó wọn ò ní pààyàn Ọlọ́run ló tú láṣìírí bó ṣe wà Ọlọ́run ló tú àṣírí ẹ̀ torí pé fúnkẹ́ nígbà tí wọ́n bá mu ọtí yẹn yó tán wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn kiri ẹ wà ní ọlọ́pàá ń pààyàn lẹ́yìn mọ̀ kan ti yó ṣé nǹkan tán fún wọn nìyẹn ń tán kọ́ wọn níbẹ̀ ẹ tí wọ́n pa àwọn eléyìí náà gbẹ̀kọ́ torí wọn kọ́ wọn àwọn Boko Haram lélẹ̀ ṣé nǹkan tá a ní kán máa ṣe nìyẹn lórílẹ̀‐èdè àkíyèsí tá à ń pè sí ni tó bá jẹ́ pé àbúrò ti tiẹ̀ ni wọ́n bá jẹ́ kí n play fídíò tí Okorocha àbí kí ló kọ rẹ̀ ń sọ tó ṣe lé ní channel television. People, I come from South. Quickly get to my Abuja studio. Please stay with us for a moment. I'll come back to you in just a few minutes. Let me turn to our Abuja studio where we have the Minister of Transportation, Mr. Rotimi Amechi, who joins us. Okay, Rotimi Amechi, sorry. A few days ago, as you're aware, some Nigerians were stranded in the middle of nowhere for several hours on the Abuja-Kaduna rail locomotives, which broke down. The minister apologized for the technical issue, which left the passengers in some security situation and frustrated tonight. Minister of Transportation on the program. But before we get into that matter, let's talk about the federal government and the South-South meeting in Port Harcourt during the week. Honorable Minister, thank you so much for joining us tonight. What happened? You were billed to attend that meeting in Port Harcourt. We understand that you were in town. What stopped you from attending that meeting? I was at the meeting. I don't know what you mean by I wasn't at the meeting. I was there. I arrived at the airport. I joined the bus that took us to Government House. The difference was the bus did not go to the meeting venue. The bus rather went to the governor's house, and I went to the meeting venue. When they didn't come, I left. So, I mean, when you say you attended, because I looked through the videos, I didn't find you in that meeting in the forum. So because of the government house, you were not able to be in that forum, is it? I can't hear you, Shemu. I can't hear you. So the point I'm making is that you said you were there, but I couldn't find. I tried to look for you because I know you were supposed to be part of the federal government delegation as a leader of the South-South region, but I couldn't find you in the video. Shemu, we don't have to rely on the video now. Is the government denying that I was there? I was there. I was present. I was at the beginning of the meeting, and the only difference was I refused to join them at home. They went to the house of the governor, and I went to somewhere else. I went to the venue of the meeting. Okay, so let me get your view. Your friend, the Rivers State Governor, Governor Wike, said the president will set the country on fire if he does not implement some of the requests voiced by the leaders during the South-South leaders meeting with the presidential delegation headed by the Chief of Staff, Professor Ibrahim Gambari. Well, one thing about governorship is that you have to differentiate between the ages that the child is allowed to be a governor. When you have young men who, though by age they are qualified by law, but by action and what they say, they don't look like governors. You want me to reply to that? I won't talk to that. I won't. It doesn't put the country on fire. Let us see how it goes. You probably do not get the angle. The angle is saying that should the president not implement the demands from the South-South leaders, it might be putting the country on fire. I'm saying that you also did not understand me. That's not something that should come out of the mouth of a governor. It shouldn't come out of the mouth of a coronavirus. What to ask you? One question to ask you is: don't forget that the President Goodluck Jonathan ran under the auspices of South-South presidency, in which everything said about governance was who have to go for restructuring, who have to go for resource control. And he was there for 6 years. The resources were not controlled. Neither were they handed over to the South-South. It's much more than that. I don't think a governor or a people
I come from South. While I agree completely that we are not fairly treated, I don't also agree that anybody will set the country on fire. No president should act on such threats. And don't take me to such questions. I prefer to ignore such questions because a more mature person won't make those kind of comments. So you don't see any if the president is not implementing some of the demands? I don't see any. Don't forget what I just said now. I just said that while I agree with our people that it's important that they recognize some of these things, some of these demands. I'm also saying that we had the opportunity of being president for 6 years. We should have implemented these demands by ourselves. We didn't do it. We didn't implement it. Well, I don't subscribe to the fact that the president shouldn't address them, but I'm saying that the president can't address them under threats. Let's take a break. And when we come back, the Minister of Transportation will be speaking with us on the state of the roads in Nigeria and the update of work in some construction sites. Don't forget also that we still have the former governor of Cross River State, Donald Duke, with us. Stay with us, everyone. We'll be right back. Thank you so much, everyone, for staying with us. Let's get back. The need for the government to not just listen to the young men and women who participated in the NSAS, but also see how to address some of the issues and convey to the people that the government is not just sitting down. There are a lot of things that that we're doing that it appears that are not properly communicated. Take, for instance, the colleague of mine, the Honorable Minister of State for Labour, who read out what the contracts that the President has awarded as pertaining to railway, did mention that there is a contract awarded by the federal government for the construction of a new deep sea port in Bonny, with a rail line from Bonny to Port Harcourt and from Port Harcourt to Maiduguri, going through Aba, Umahia, Enugu, Aba. We also went to Were, up to Makurdi, to Maiduguri, to Gashua and Yobe. That's the matter in Yobe State. That's as pertains to railway. He also mentioned the fact that there will be university that will be built in Port Harcourt. They are also trying to develop an industrial park. All those contracts have been awarded. What we're doing is that we're seeking for funds, loans to construct those projects. So I think what he felt was that was an opportunity for us to communicate some of the things we were doing and also listen to our constituents and convey the grievances of our constituents to government, as well as we conveying what we have done to the people we represent. Okay, so let me then take you to the matter of rail that you mentioned, or perhaps we need you also to clarify, because if Nigeria is part of the conversation in that meeting is the issue of restructuring, does that resonate with the president, and is he handling it with some urgency that a lot of people think it requires? There's this comment a friend of mine made the other day. Why is it that it's only when the president comes from the north that we talk about restructuring? I completely agree that the injustices that have been meted to as many places as possible be addressed. I completely agree with that. Somehow, whatever you call it, whether you call it restructuring or you call it whatever name. Ẹ má bínú. Sorry. State, precisely at least. Okay, so let me then take you to the matter of... as directed by the president, is that it's important that we approach our different constituencies. Every minister is expected to come from a constituency. And so basically the directive was, look, what the answers seem to have thrown up is the fact that there was a need for the government to not just listen to the young men and women who participated in the NSAS, but also see how to address some of the issues and convey to the people
that the government is not just sitting down. There are a lot of things that that we're doing that it appears that they are not properly communicated. Take, for instance, the colleague of mine, the Honorable Minister of State for Labour, who read out what the contracts that the President has awarded as pertaining to railway, did mention that there is a contract awarded by the federal government for the construction of a new deep sea port in Bonny, with a rail line from Bonny to Port Harcourt and from Port Harcourt to Maiduguri, going through Aba, Umahia, Enugu, Aba. We also went to Were, up to Makurdi, to Maiduguri, to Gashua and Yobe. That's the matter in Yobe State. That's as pertains to railway. He also mentioned the fact that the university that will be built in Port Harcourt, they are also trying to develop an industrial park. All those contracts have been awarded. What we're doing is that we're seeking for funds, loans to construct those projects. So I think what he felt was that was an opportunity for us to communicate some of the things we were doing and also listen to our constituents and convey the grievances of our constituents to government, as well as we conveying what we have done to the people we represent. Okay, so let me then take you to the matter of rail that you mentioned, or perhaps we need you also to clarify, because if Nigeria is part of the conversation in that meeting is the issue of restructuring, does that resonate with the president, and is he handling it with some urgency that a lot of people think it requires? There's this comment a friend of mine made the other day. Why is it that it's only when the president comes from the north that we talk about restructuring? I completely agree that the injustices that have been meted to as many places as possible be addressed. I completely agree with that. Somehow, whatever you call it, whether you call it restructuring or you call it whatever name you like, you give it. But don't forget, as a country, we can't afford not to go together as one country. We can't afford. I believe that it is important we listen to the Southeast, we listen to the Igbos. I believe that it's important we listen to the South. I believe that it's also important we listen to the people in the North Central. We just really need to not just talk, to implement some of the things that we have had conversation about. But I continue to argue, and I'm sure a lot of people won't like this argument. We had the opportunity of being president under President Obasanjo. We didn't restructure. Neither did we take any of those major decisions. And by the time the Nigerian people helped to elect President Goodluck Jonathan, what we are clamoring for in the South was for resource control. And we had a president from the South who stayed in the office for 6 years and nothing changed. Even as a governor then, we had applied for, what do you call it? We had applied that there should be a change in the revenue formula, and it wasn't also addressed by the government. So why is it that it takes time? It's only when we are not empowered that we raise this issue of restructuring. When we're empowered, we're not able to address it. Have we as a people in the South and Southeast asked ourselves this question? Why are they not courageous enough when they have opportunity of being in government to take that decision? Why must it be only when people who are not from our own region get to power that we begin to ask for resource control or begin to ask for restructuring? We must learn to address those injustices. We must address them and serve those who have put us in power, because the people are hungry. The people are. That's one thing I wanted to add when Governor Duke was speaking. That it's not essentially just about intelligence and recruitment in police. It's also about the fact that people are hungry in the community, and they've been hungry for a very long time. So when you talk about NSAS is not just about police brutality alone. It's about the fact that the elites, you and I, Shegun, you and I, have mismanaged our resources. They have not managed it well, and the people are grumbling. Yes. I don't belong to that class where you belong. We continue to look at them. Don't forget, when I was a governor, I predicted that this kind of thing will happen. Because what I was seeing then, and don't forget, Buhari wasn't president by then, was the situation where the elites were sharing the resources that were available to Nigerians and impoverishing the poor further.
And I had said in that interview I had with I think it was Showore in New York. I said that we get to a point where these people will say, "Look, we are tired of your stealing. Look, these elites, we are tired of your stealing," and they will react. And when they react, I just predict that even both the police and the army will be on the run, and that's what you saw in NSAS. NSAS wasn't even comprehensive enough if you look at it, but the way you have seen it, you have looked at NSAS only under President Buhari's government. You've not looked at it, the fact that all these things were there before we came into power. The hunger was there, the economy has started crashing, the dollar was more than 150 to going to 200 before we took over. The economy had, because of, I mean, the oil price was at 28 at the last budget. So things are a bit difficult for the people. And we must, as a country, address all this comprehensively. So that's the question I was asking. So you just painted a very gloomy picture now. So the question is, will President Buhari fix those problems that surround the matter of restructuring? You said that people don't raise this matter until people from the opposite region are in power. But now that this problem is confronting the Buhari government, those of you who are in government, do you think it is urgent and important to fix it now? No. One thing that's critical and important to the president is how to reduce poverty. If you reduce poverty, you will reduce agitation. So if people are hungry, you address hunger and poverty, and remove this money that these elites are stealing and put it in the hands of the poor. If you're able to create employment, you're able to create. Once you create employment, you create security. If you like, hire as many men as you want to hire that are policemen. You will do nothing until you put food in the hands of people. When you don't create a legitimate economy, the people will create for themselves an illegitimate economy and be able to feed themselves. Because if you don't feed themselves, they will die. They will die. So what's important is restructuring. I don't see anything wrong with restructuring, but I'm saying that it's not the most critical problem that we have. The most critical problem we have is that hunger and poverty are breeding insecurity. And before, from Borno and others, you can feed the whole nation. From Benue, you can feed the whole nation. People are not able to go to farm anymore because of banditry. We are facing a different kind of insecurity. When we were in power as governors, the problem we were facing was Boko Haram. Now it's much more than Boko Haram. We need to address those issues. But are you worried that maybe Nigerians are not seeing it from the government's perspective, how you are tackling some of these problems? Because you've raised the matter that Nigerians are hungry. Are you worried as a minister in the federal government that people may not be seeing what you are doing to fix, especially this issue of insecurity? Let's deal with these issues. Now, when we came to power, not much more. A lot of things have been done in agriculture, but we improved on it. Don't forget, we not only improved on agriculture, we improved on the logistics of moving this produce from the different locations to the market. So that's why you can talk about railways. We improved on power. We improved on the roads. We may not have done the best because we don't just have the resources, but we're certainly not sleeping. The president won't allow you as a minister to sleep in your office or sleep at home if you don't fix the problems that are confronting the country as it pertains to your ministry. The president won't do that. But the basic thing is you don't have enough resources to get it to a point where the people will feel that now they have the resources to feed themselves. So what is confronting the government today is not just insecurity alone. It's the fact that we must provide the people an opportunity to be able to create wealth for themselves. The past governments created that opportunity. Maybe they did, but not enough until we inherited it. And we cannot find the solution to these problems in 1 year, in 2 years, in 4 years, or in 8 years. It's a process that will be gradual, that you have to implement. And then as you create wealth, as you create the economic growth, that's how you reduce poverty, that's how you reduce insecurity. Let me take you to the issues of rail transportation and what happened on the Abuja-Kaduna route. Minister,
Could it be the fact that the breakdown of the locomotive be a foretaste of what is to come? The incident seems to give some Nigerians concern that this could be a situation in the coming months or years, or if this is happening now, what could then happen in the next 5 to 10 years? Sean, do you have a car? Do you own a car? I do own a car. Has it broken down before? Not a new car. If you ride a new car, it perhaps will not break down the manner in which a second-hand vehicle and an old vehicle will break down. The concern of Nigerians, especially, I don't know, Minister, maybe I should paint the picture of some of those who were stranded. Yeah. I'm laughing because whether it is brand new or old, machines are machines. They could break down at any point in time. And what you will say is, you believe those social media story. Do we run train by 2 p.m.? Do we run train by 2 p.m.? Somebody said they were out there by 2 p.m. That what you saw, does it not look like an aircraft? Yes, of course, the train broke down, just like any other machine can break down. But what should be of concern to you is our response. And I can only tell you, if those things break down in a manner that does not comply with the contract agreement, we'll certainly call the company that supplied it from China and send it back to them. For now, it was even fixed by Nigerian engineers. Are they not running? The train not running. They ran yesterday. Since after that, they have not been running the train. I don't think that you, Shehu, as a journalist, should join the fray of those who just like to escalate rumors. Actually, I don't want to quote. No, but Minister, is it a rumor that you reacted to? No, Minister, no. Did you also apologize for the fake news? Because you apologized for the breakdown. I did. Yes. No. When you said it's a rumor, I'm saying if the train breaks down, if you are saying it's a rumor. Shehun, if you're talking about breakdown, yes, I apologize for the breakdown of train. I made 2 comments to you now. I first asked you, do you own any car? You said yes. Does the car break down? You said yes. I also asked Renate, do you think that there will be any train that will break down at 2 p.m.? What are we at 2 a.m.? What are we doing at 2 a.m. In Kaduna? And first and foremost, when people say we expose people to danger of insecurity in that analysis, there is no coach without enough policemen. There is no time we apply that road that you won't have enough policemen. You will have enough that will protect people, passengers, and goods. So when you now begin to carry, what I mean by fake news, when you begin to carry information like, oh, we are left at a train station or at anything by 2 a.m. What 2 a.m. for Christ's sake? How is that possible? We have recovery vehicles. We'll just dispatch a recovery vehicle to recover them. But when you join the rumor, when you join the fake news of, oh, we are here by 2 a.m., by 2 a.m. I should be sleeping as a minister for transport. Because I'll be worried about the lives of the passengers. No, nobody, I never mentioned 2 a.m. I was just asking a question. You were the one who brought the matter of 2 a.m. I'm just asking a question about the train that broke down. So what assurance are you giving the Nigerians, Minister, that this is not going to be a foretaste of what could happen in so many years? Do we have those trains that are properly done and that will not be breaking down every now and then? Is there an assurance from you, Minister? Shehu, when last did this train break down? You use the phrase every now and then. When last did this train break down? So if you buy a coach and buy a locomotive and they break down, in 1 full year, you have to break down once or twice, then it becomes a foretaste. Minister, I don't think the debate is about how many times it's broken down. The question is, are you going to be able to give Nigerians the assurance that they are safe when they're on this train? What are you going to be telling them, those who will fly tomorrow or next month or next year? So haven't you been hearing the story of, oh, this train has been attacked? And we've always said, show me one person that was attacked. Show me just one person that has been attacked. The federal government is responsible enough to ensure that lives and properties on the train are protected. And we have done that successfully.
From 2016, Shehun, from 2016, tell your listeners that from 2016. àwọn tẹ́ gbọ́kànlé nìyẹn o. Àwọn tẹ́ gbọ́kànlé lẹ́ ń wò wọ́n. You talk as if it's a regular thing. You wake up tomorrow morning, the train has broken down. Yesterday, it didn't break down. The previous day, it didn't break down. It didn't break down today. But you're talking as if it's a daily affair. So what assurance can you give us? I'm asking yet again. Nothing. Do you have any assurance to give to Nigeria? I've refused to make that comment. I've refused to respond to that because you'll be turning me into God, and I'm not. I worship Christ. So I won't play the God role. The best I can tell you is that we will do everything possible as a federal government that is responsible to its citizens to ensure that we run efficiently and ensure that lives are not attacked. What update can you give us, Honorable Minister, as regarding the Lagos-Ibadan Expressway in terms of the completion? I'm not the Minister for Works. Unless you're talking about Lagos-Ibadan Rail, then I can. The Lagos-Ibadan Rail, I mean. We are due completion by then. We're almost ready to commission. We should be approaching the president this week. Okay, so you once said that the Chinese have released 1.6 billion for Lagos-Ibadan Standard Gauge Railway. You said, and I quote you, that we hope that by October they should be able to approve the $5.3 billion for the federal government so that we can commence and complete the construction of Ibadan-Kano Railway. End of quote. Those are your words. Have that fund now been approved and released? No. Don't forget that I was one and advised the National Assembly that they should not take this matter to the National Assembly. Since this matter came to the National Assembly, the Chinese have been deferring the release of the loan. So we're waiting for them to approve the loan for us before we can commence construction. We'll soon start work on Ibadan-Kano, especially Kano-Kaduna, as soon as we get the resources. There are about 3 or 4 projects we're about to commence work on if we get the loans. But I think the quickest of them all will be Kano to Maradi, which it appears that the loan is almost ready to go. After that is the Chinese loan of Kano to Kaduna, and then Ibadan to Abuja. Then there is the one of Bonny to Maiduguri, which is $3.020 billion. And then there is the central line. We're all ready to go, just that we have to really seek for the resources, the funds, to get this railroad, to get the contractor to go to site and begin to build the rail. All right, before we go, a quick one, Minister, before we go on our next break. How much in total have Nigeria borrowed under the Buhari administration for railway projects? Can you tell us? Oh, difficult question to respond to, but let me have the breakdown. I think we're doing $1.4 billion in Lagos Ibadan. The rest will be funds coming from the budget. So about the $2 billion that you're doing in Lagos Ibadan, about $1.4 billion will come from the Chinese loan, and then the remaining $600 million will come from the budget. And we have progressed to the point where I say by January we should have completed and we will be ready for commissioning. Whenever the president is free to commission the project, we'll be glad to commission it. Then I think that $500 million was borrowed under President Goodluck Jonathan for Kaduna Abuja. These are the 2 loans we've taken as far as railway is concerned. Are you going to be slowing down in borrowings considering the state of the economy, recession, and debt burden? How does borrowing affect recession? It does, Minister. Are you serious? Answer that question. How does when you borrow, the more money you get in, the more money you get into the economy, the more the economy becomes buoyant and is able to exit. The more money you put in the economy, the quicker you exit from recession. Elementary economy. I don't want to get into that debate tonight. We'll go on another break, and I'll get your last few minutes of closing with you. Láti fi lè ṣe railway station lásán.
sẹ́ni pé àwọn pípì ń gbà wá ara àwọn nǹkan tá à ń pariwo sí nìyẹn a ní Nàìjíríà ò lè wọ́ọ̀kì mọ́ ńgbà táwọn tó kúrò ń bẹ̀ wọn ṣe bẹ́ẹ̀ lómi bá tún débẹ̀ òun náà tún ní ṣe sáwọn táwọn á dúró fún lélẹ̀ tó tètè ya etí ẹ bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n tún kó Fúlàní wá bẹ́ẹ̀ nínú ilé tó tún máa pa ọ́ wọn ò fún ọ lóúnjẹ wọn ò fún ọ lómi wọn ò fún ẹ níṣẹ́ wọ́n tún lù ẹ́ bí ẹrú kí ó láǹfààní ìwé tó kà tí ò jámọ́ kankan kí láǹfààní wàhálà sí ẹ rò pé àwọn UN máa dìde fún yín ni àwọn gò ní fẹ́ kẹ́ lọ sáwọn British máa dìde fún yín ni àwọn gò ní fẹ́ kẹ́ lọ because àwọn gan benefit ń bẹ àwọn American benefit nínú owó yín gbogbo owó tí wọ́n ń kó lọ sílùú wọn owó wa náà ń kó lọ síbi láti lọ fi tún owó ṣe because wọ́n ti rí pé lórí burúkú ni wọ́n ò lè ní wọ́n owó wa ni wọ́n lọ kó fún wọn bẹ́ẹ̀ tó fi ń túlù tí wọ́n ṣe wọn àwọn dẹ̀ níná owó tán kó lọ bẹ̀ wọ́n níná wọn lómi wọn everything àwọn pípù tẹ̀dẹ̀ ń wò ní inú ilé wọn inú ògbúdọ̀ lọ láàrin ìṣẹ́jú méjì wọ́n ti rí sólà mọ́nú ilé mo tún pátá tó láwọn máa rí sólà mọ́nú ilé káàkiri nísìn láti ilé dé ojúlé wọ́n máa rí sólà mọ́nú ilé káàkiri wọ́n máa rí sólà mọ́nú ilé káàkiri ní ìsìn tí mo rí yẹn náà lénìí irọ́ ń parọ́ fúnrọ́ bí mo dẹ̀ tún ṣe ń gbọ́ wọ́n ní Nigeria government tún ti ń plan another knockdown ní on the 5 December yẹn December 5 tó fẹ́ dìbò yẹn wọ́n ti ń plan knockdown míì sáwọn tá a fẹ́ gbọ́kànlé nìyẹn àwọn tá a pèlé èèyàn wa nìyẹn àwọn tá a pèlé èèyàn nìyẹn o àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí tó yẹ kí wọ́n máa ṣèfẹ́nú fún wọn àwọn nìyẹn àwọn èèyàn nìyẹn àwọn bàbá rere bàbá kẹ́ lẹ́yìn ìyá ẹ̀ tẹ́ ti tó gbọ́ àwọn ọmọ yín fún wọn dànù tá ń pè yẹn ìyá ilẹ̀ Yorùbá kẹ́ ẹ jẹ́ ká ya kúrò lẹ́yìn wọn kẹ́ ẹ jẹ́ ká fọwọ́ tọ́yà kí o gbájọ fẹnu kọnu kí ẹlẹ́yàmẹ̀yà kó kúrò láàrin wa 10 woman farmer missing after Boko Haram kill 43 in Borno ṣe ti rí wọn èèyàn obìnrin mẹ́wàá náà tún ló tún ti sọnù yìí obìnrin mẹ́wàá tún sọnù ìwọ náà wo ọmọ yìí ẹ wo ọmọ tí wọ́n gé lẹ́sẹ̀ ara àwọn ọmọ tó wà ní Lekki toll gate ni ara àwọn ọmọ tó yìnbọn ní Lekki toll gate tí Lai Muhammed dẹ̀ ń parọ́ pẹ́ nìkan kan ṣé tó bá yẹ pé blank ammunition ni só yẹ kó fọ́ ọmọ yẹn ní ẹsẹ̀ ẹ bẹ̀rù Ọlọ́run tó yẹ ká kígbe kájọ kí gbogbo àjọ fẹnu kò àwa ń jà ẹ ń búyàn ẹ̀yin lẹ máa ẹni tó sọ̀rọ̀ ẹ máa lọ ajáàkì ọ̀rọ̀ rẹ̀ máa lọ sọ̀rọ̀ sí pé ó ṣe ń sọ nǹkan báyìí ó ṣe ń sọ báyìí tó yẹ kí gbogbo àjọ sọ̀rọ̀ báwa bá tiẹ̀ sọ bákan ẹ̀yin máa rí brand bá a bá ṣe sọ ni pé èèyàn ọmọ yìí lóòótọ́ àmọ́ àkísè yìí but bó ti yẹ kẹ́ ẹ gbé lélẹ̀ ara ló ń ta wà náà ẹ̀yin lẹ máa wá sọ̀rọ̀ sàkàsàkàsàkà sáwọn èèyàn ẹ máa bú wa nígbà táwa gbójú tiwa síta táwa ń dà forí yín àwọn gan British fúnra wọn gan wá kẹ́yìn gangan dá wàhálà sílẹ̀ tẹ́yìn bá dá wàhálà sílẹ̀ wà ní ògbẹ́ máa dẹ̀rù wọn ní fẹ́ kẹ́ lọ torí ẹni tó bá fún ẹrú tó bá kú ẹrú sọ́dọ̀ kò ní fẹ́ kí ẹrú kó lọ Nigerian government wọn ò fẹ́ ká lọ torí ẹrú ni ajé lábẹ́ wọn fi wá sẹ́rú ni wọn ò dẹ̀ fẹ́ ká lọ ìdí nìyẹn ní ìsìn àwọn tó ń dáná oúnjẹ ní ìsìn tó bá ní ilẹ̀ Yorùbá ó fẹ́ máa sọ oúnjẹ wọn á pa àwọn èèyàn because oúnjẹ wọn àwọn náà produce oúnjẹ lọ́hùn á ti fìyẹn fún wa ti fọ́lẹ̀ yẹn fún wa àwa náà máa ń tiẹ̀ ń ṣe ẹ̀gẹ́ ńgbà kan à ń ṣe àgbàdo but ní ìsìn àṣẹ kankan mọ́ agbo àwọn èèyàn ti lọ sí gbòòrò wọn ti yọ̀lẹ̀ a mọ̀ pé sí àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o kò ì sí ọkọ́ ni sí àdá nílé wa só ti pé ni bọ́ọ̀ kàwé gan bọ́ọ̀ bá ti mú sí àgbẹ̀ sí kò tí ì lè ṣe nǹkan kan àwọn bàbá yìí kan wà níbẹ̀ yẹn àmọ́ kàn ń kówó míì ẹ wá ní ká dákẹ́ ká máa wò wọ́n níran ká dákẹ́ ká máa fẹnu wé wọn ká dẹ̀ máa fọwọ́ ra wọn lórí kẹ́ máa fọwọ́ ra ìfù káwọn bàbá ọba àwọn ọba nǹkan náà dẹ̀ rí gbogbo nǹkan tán lọ kọ́mọ̀ bá wa gbégbèsè lé lórí ẹ wà tìgbà tá a ti ń pariwo lórí ọ̀rọ̀ Yorùbá ẹ̀ ṣé bí torí pẹ́ra ń ta wá ni Sunday Deri ni kàn tẹ̀ lọ bá Buhari kàn bá sọ̀rọ̀ kàn bá wọn fa wàhálà kí gbogbo àwọn ọba yìí kàn pé bírí kótó kàn lọ bá kókó gbọ́n bá pé èèyàn mélòó náà fẹ́ panu wọn káwọn náà dára wọn gbà ṣùgbọ́n gbà tó jẹ́ pé ìbò tí wọ́n fẹ́ dì ní 2023 torí ẹ̀ náà fi àwọn ọba jẹ ṣé ọba tó bá fi nísìn irú àwọn ọba Ẹlẹ́gùṣì àwọn ọba Elékòó àwọn nǹkan gbogbo àwọn ọba first class tí Tinubu fi dé yẹn tí yóò wá di àsìkò tó yẹ pé Tinubu máa di pírẹsidẹ́ǹtì wọn ò wá ní sọ́pọ́ọ̀tì ẹ̀ mọ̀ pé torí ẹ̀ náà fi ajáàkì náà fi ń dá wàhálà lẹ̀ àwọn náà ń dájálẹ̀ sí gbogbo àwọn tàǹtàǹtà sọ̀rọ̀ lórí Yorùbá yìí àwọn náà ń dájálẹ̀ sí wa láàrin náà because ẹnu òkò àwọn náà ń dájálẹ̀ sí wa láàrin pé gbàtíjà bá ṣẹlẹ̀ láàrin wọn àwọn ò wá wò ó gbogbo géèmù yín pátá lèmi ti wò but ẹ lè distract tèmi
ẹ gbà bí mo sọ fún ẹ lè distract mi ò lè wọnú fracas kí wọ́n máa bá yín jà ìgbà sàkẹ́ ìgbà síbí ìgbà èmi ò ní táìmù fún yẹn wà láì mi ò ní náà ó lè fi wíwọ́ pààyàn kú máa fi ẹlẹ̀ tó wà fẹ́ gbókú wà títí bá fẹ́ yín fún ẹ má kára yín ẹ fún tẹ́hún mo rẹ̀ ti kó lórí ẹ nìyẹn má ra yín fún ẹ mẹ́ẹ̀ má dẹ̀ rárá kúrò lórí ẹ nìyẹn ẹ jẹ́ kájọ sọ̀rọ̀ kí gbogbo àjọmọ bá ti máa kúrò nínú oko ẹrú bá ti máa kúrò nínú ìyà táwọn àwọn pípì fi ń jẹ wá tó bá jẹ́ kí fíwáàsì kó kárí àwé pẹ̀tọ́ wípé mo rí fíwáàsì kan àmì ò rí fíwáàsì yẹn mọ́ àkíní kan ọwọ́ jẹ́ kó dé ẹ̀kọ́ gbàgbé èèyàn kan rí tẹ́lẹ̀ iye táwọn èèyàn rí tẹ́lẹ̀ kọ́lé èèyàn rí nísìn everybody ni wọ́n ń dá fíwáàsì wálẹ̀ ẹ̀sìnlẹ̀ bá tiẹ̀ nílára wọn á máa flag ẹ̀ lẹ́ẹ̀mẹ̀wá ni èmi ò tiẹ̀ wá ràn yín mọ́ ẹ máa flag ẹ̀ kódà kókó márùn-ún á máa wò mí kò kàn mí màá sọ tèmi torí ìgbà tí máa ní mo fẹ́ jìjàngbara ẹ̀ mi ò gba pépà mi ò gbàwé mi ò sign contract mo fi ara mi sílẹ̀ mo sacrifice ni mo fi ara mi sílẹ̀ láti lè jà fún ẹ̀tọ́ mi ènìyàn mo rí òkú tí wọ́n rí lẹ́ni orí bẹ̀rẹ̀ sí ní fọ́ mi nínú ṣọ́ọ̀pù tí mo wà tí mo ti ṣe mo mí dẹ̀ ń bọ́ ní ojú mi pé wọ́n tún ti ń pa àwọn ènìyàn mi wọ́n tún ti ń gbẹ̀mí àwọn ènìyàn mi kírétẹ̀ ń gbẹ̀mí àwọn ènìyàn kírétẹ̀ ń fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò ẹni tó bá wá ń sọ òtítọ́ ẹ wà dójúlé ẹ ní fẹ́ kó sọ̀rọ̀ ẹ mọ̀ ní pé ká máa praise wọn gbogbo báwọn tìbí ṣe ń gbé ká káwa náà mọ̀ gbé ká gbogbo bọ́ ṣe ń ṣe wọn káwa náà mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣé kíni a lè gbé ká a lè máa bá yín bo ìfù kíkà dẹ̀ máa járàlú ká máa bá yín praise àwọn ọba káwa máa promote àwọn ọba yín àwa ń promote àwọn ọba nìyà káwa máa bá yín promote wọn ká máa gbé wọn káàkiri ká máa dárúkọ wọn àwọn ọba wa níbí àwọn ọba wa lọ́hùn wọn ò dẹ̀ promote wa ní nàìjíríà wọn ò bá wa dá sí nǹkan tó ṣẹlẹ̀ ní nàìjíríà káwa dẹ̀ máa promote ní olórí péjì bíi pé wọ́n ra dátà fún wa bíi pé àwọn náà ra dátà fún wa àwọn náà ń fún wa lóúnjẹ èyí tí wọ́n bá ń bọ́ tó ń fún yín lóúnjẹ tẹ́ ń jẹ lára wọn tẹ́ ní kankan gbà lára wọn àwọn lẹ́lẹ̀ máa ti bọ́ìbọ́ì tó yẹ pé tó bá ṣe nǹkan àti sọ̀rọ̀ báyìí pé bàbá ẹ bá wa pàkíyèsí wa ibi tẹ́ ń ṣe nǹkan yìí sí bàbá ẹ dákun ẹ bá wa yanjú ẹ bá wa ṣe nǹkan sí bíbá ẹ ẹni bá sọ̀rọ̀ lórílẹ̀‐èdè nàìjíríà nìsín àwọn ni wọ́n á gbẹ́bí fẹ́láre ó gbúdọ̀ sọ̀rọ̀ lórílẹ̀‐èdè nàìjíríà wọ́n á lọ rúùdù ni ṣé bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe ń bá Donald Trump sọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀ ni wọ́n ṣe ń bá Donald Trump sọ̀rọ̀ ni ṣùgbọ́n orílẹ̀-èdè tiwa nìkan láwọn tó tún ní fọ̀tán ní ìkan náà tán ní olówó tán tún ní nǹkan tán ní gbogbo nǹkan nílùú wọn jù yín lọ nìyẹn tán ní gbogbo nǹkan jù yín lọ ẹ̀wọ̀n bó ṣe ń bá pírẹ́sídẹ̀ǹtì wọn sọ̀rọ̀ ní ojú ẹ̀ báyìí wọ́n máa sọ fún pé rude wọ́n máa sọ fún pé wo bó ṣe ń bá wọn sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀yin ò lè sọ yẹn lójú màálù tẹ gbé síbẹ̀ tí ò mọ nǹkan kan tí ò kà nǹkan kan tí ò kàwé kankan tí wọ́n graduate wá ń forí wálẹ̀ tẹni tí ò dẹ̀ kà nǹkan kan bẹ́ẹ̀ tó dẹ̀ ń rúlu yín tí màálù tó ń rúlu yín lẹ́yìn tí ò kánpà tó ń rúlu títí ẹ màálù rúlu ẹ ó ń sọ fún ìtọ́sẹ Donald Trump wọ́n máa fèsì ẹ bí wọ́n ṣe máa ń ṣe fún ni sọ lè ṣe fẹ́ yín bẹ́ẹ̀ yẹn ẹ̀yin lè máa kọ́ lọ gbẹ́ ẹ ti máa lọ pa ẹnìyẹn dànù ẹ kì í fẹ́ kéèyàn ní freedom of expression ẹ fẹ́ freedom of speech ẹ fi kéèyàn ní ẹ dẹ̀ ló wà nínú 99 constitution yín ó wà bẹ́ẹ̀ ó wà nínú 99 constitution yín fundamental of human rights ni ó wà bẹ́ẹ̀ ẹ fẹ́ ká sọ̀rọ̀ ó wà nínú àwọn òfin tó wà lábẹ́ náà nìyẹn freedom of speech wà bẹ́ẹ̀ freedom of movement yà ní mọ́ bọ́mọ bá serun lẹ́ni tó bá ti tìrun ní ìsẹ́ni yàwúyàwú ni ọmọ ò lè lo fóònù gidi lẹ́ni ẹni ò lè lo ń jẹ́ yàwúyàwú ló ń ṣe àwọn ọmọ wọn ní Amẹ́ríkà ní London iPhone gidi ló wà lọ́wọ́ wọn àwọn fóònù gidi ló wà lọ́wọ́ wọn ló wà lọ́wọ́ àwọn ọmọ wọn ṣùgbọ́n láyé òde lọ́dọ̀ tí wá bíbáyìí báwọn ọmọ wa bá mú fóònù dání ẹni ẹ ti fẹ́ máa kọ́ wọn níkọ̀ọ́kùkọ̀ mo ra fóònù níjọ́ wọn bẹ̀yẹn mo sẹ́ndì fóònù yẹn sílé wọn ló ti tóbi jù fáwọn ọmọ láti lò mo ní kíni nígbà táwọn ọmọ tọ̀dọ̀ tèmi gan lo iPhone tí mo tún ẹ̀jẹ̀ lọ rẹ̀ ra ríìmù lásán ráìmù 3 lásán mo kàn rárá tí mo ní kí n sẹ́ǹdì sí wọn ló ti pọ̀ jù gbogbo àwọn bẹ́ẹ̀ lẹ́kàn wà gọ́líbù ẹ bá gbogbo nǹkan jẹ́ gbogbo nǹkan tí ò ní túmọ̀ ẹ wá jẹ́ kán fi ẹ̀sìn kán fi túùsì ọpọlọ yín ẹ̀sìn ẹlẹ́sìn wọ́n fi ajá kiri ẹ̀sìn tí yín dànù lọ́wọ́ yín wọ́n fi ajá kí ọ̀sán wọ́n fi gba ẹ̀sìn ògo tara ti yín àní ẹ mọ́ sẹ́sìn kìrìsìtẹ́nì mùsùlùmí àní kẹ́ ẹ mọ́ gbà á ṣùgbọ́n ṣùgbà tó gba mùsùlùmí yẹn ǹjọ́ o ṣe dáadáa ó gba kìrìsìtẹ́nì yẹn ǹjọ́ o ṣe nǹkan tọ́lọ́run fẹ́ nígbà tí gbákejì pírẹsidẹ́ǹtì ṣe bí pásítọ̀ ni àbí ojú rẹ̀ fọ́ kò mọ tó ń lọ ní nàìjíríà sí igbákejì pírẹsidẹ́ǹtì ò mọ tó ń lọ ní nàìjíríà kò sí nílé ó travel kò mọ bó ṣe ń lọ látijọ́ yìí tí gbogbo nǹkan ń bàjẹ́ báyìí wọn rí nǹkan kan sí àwọn first lady wọn ń gbádùn wọn rí nǹkan kan ṣe sí sẹ́ẹ̀lù tó fẹ́ dúró pa sí nìyẹn
wà tìgbà tá a ti ń wà nínú òkùnkùn biribiri bọ̀ láyé àwọn bàbá kan gbà kan tẹ̀ ní àti ẹ̀tún rí náà díẹ̀ ṣùgbọ́n nísìn kò síná mọ́ ní Nàìjíríà jẹnẹrétọ̀ náà wá ń kó wọlé kí ni láti máa kó jẹnẹrétọ̀ wọlé torí service interest tí wọ́n ìmọ̀tara ẹni nìkan bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn níná nínú ilé wọn jẹnẹrétọ̀ ńlá náà ti rì sínú ilé wọn tó pé epo ọ̀fẹ́ ni epo ọ̀fẹ́ náà wá ń gbé fún wọn ìwọ tó dẹ̀ rí epo ọ̀fẹ́ lò tó rí jẹnẹrétọ̀ lò owó ló máa fi re o mọye tán ta gbá gàrí nísìn 250 kìíní kan náà 250 naira lọ́yẹ̀ pé náà ń ta gàrí nísìn ní gàrí tán ta 50 naira tẹ́lẹ̀ tọ́sì jẹ́ tọ́ yòókó bí owó yẹn kódà kó bí owó tó tún máa fi ta 250 yẹn fún ẹ nísìn kòkòrò báyìí ni wọ́n tún ti change ike tí ò lè yóòyàn mọ́ ibo là àwọn ìjà tí wọ́n lè rí 200 yẹn lójúmọ́ ńkọ́ ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wọn kẹsànú irú àwọn ìjà tí wọ́n lè láǹfààní irú nǹkan báwọn àwọn èèyàn tí wọ́n lè láǹfààní ẹ̀ àwọn opó àwọn ọmọ aláìní àwọn tó jẹ́ pé fúnra wọn náà ń gbọ́ bùkátà lórí ara wọn tí wọ́n lè rí tí wọ́n lè tàdí àwọn tó kàn lọ́mọ tó bẹ́ẹ̀ kọ́kọ́ wọn ti kú wọ́n kàn dá ọmọ lẹ̀ fún wọn ronú yẹn kàn fìjàjà ráàlú ń fowó kówó epo pupa wọn epo òróró wọn gbogbo nǹkan wọn gbogbo àwọn nǹkan tó yẹ káwa náà máa ṣe lórílẹ̀-èdè tiwa ó ti wá wọn gógógó àwọn ẹ̀ náà tó máa fowó lé bíjọba bá tún gbélé fún yín ẹ̀yin náà sọ pé kódà kan fẹ́ ta kátífù lásán wọn á níjọba ti fò wọn á lówó epo tiwọn ṣẹdẹ́kùn sọ epo náà tún fi ń gbá kátífù ni kó fẹ́ ta bọ̀ọ̀lì àtẹ̀pà lásán wọn á lépo tiwọn ṣe bínú oko lépo ti wá kí ló dé gangan adẹ̀wà mú gbogbo àfọ́jú ẹ̀ pọ̀ ẹnu wọ òkò ẹ bẹ̀rẹ̀ sí ní da gbogbo nǹkan rúdẹ bẹ́rẹ̀ ní tó sọ̀rọ̀ ẹ̀yin lẹ máa lọ bẹ́ẹ̀ ni ẹ lẹ máa takò kódà. Anyways, my brothers and sisters gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Odùduwà Yorùbá ẹ̀yin tẹ́ ń jìjàgbara ẹ má jẹ́ kí fíwáàsì kárì yín èwe ẹ má jẹ́ kí gbogbo nǹkan tó bá ń sọ níta ẹ má jẹ́ kó kárì wá èwe ẹ jẹ́ kán máa ẹni tó bá máa gbó ẹ jẹ́ kán máa gbó ẹni tó bá máa bú ẹ jẹ́ kán máa bú wà ń so ẹ jẹ́ ká wá fókọ̀sì nínú nǹkan tá a ṣe nínú ìjàngbara tá a ṣe jẹ́ ká fókọ̀sì nínú ẹ̀ ẹ jẹ́ kán máa gbé kán máa sọ̀rọ̀ sí wa kiri kán máa láàlẹ́kọ̀ọ́ kò sí nǹkan tó kàn wá ìwọ tó bá mọ̀ pé tó ń ṣe yẹn ó ń ṣe tinútinú pẹ̀lú ìfẹ́ Ọlọ́run ló fi ń ṣe kọ́ntínú pẹ̀lú ẹ̀ má wò pé ẹnìkan bú mi ẹnìkan sọ̀rọ̀ sí mi tọ́pìkì pọ̀ tá a lè ṣe lórí ọ̀rọ̀ Yorùbá náà ẹ kálukú máa mú tiẹ̀ ni kò ní jà nínú tó bá dẹ̀ fẹ́ di èdè àìyedè bó bá ràn pé kiri fi sílẹ̀ máa ṣe titi ẹ lọ kò ní ìdì ẹni tó o bá bẹ̀ tí o bá gbẹ́ bẹ̀ fi sílẹ̀ kó máa lọ èyí ó bẹ lọ́rùn náà bí a bá bẹ Ọlọ́run títí gan Ọlọ́run gan máa ń gbẹ́ bẹ̀ ní àlè bẹ̀yànbẹ̀yànbẹ̀ títí kẹ́yìn nìyẹn máa gbẹ́ bẹ̀ náà èyàn ṣe bẹ ènìyàn ẹnu tí fi bẹ Ọlọ́run ilé fi bẹ ènìyàn tí bá jẹ̀bi tí bá ti lè ṣe sọ́ọ̀rì tó o bá ti lè gbọ́ o parí fáínálì yìí lè tún ọbẹ̀ mọ́ wọn ò dẹ̀ lè gbé e wáwájú mi kí n tún ṣe sọ́ọ̀rì fún ẹ mọ́ níbi tí mo wà níbi tí mo burú dé tí bá jẹ̀bi tí bá lè ṣe sọ́ọ̀rì fún ẹnìyẹn tí mo wá bẹ lójú gbogbo ayé tẹ́ni yìí ò tún gbọ́ mi ò lè ṣe sọ́ọ̀rì mọ́ ní kọ̀kọ̀ sọ́ọ̀rì yẹn ti lọ nìyẹn òun ló máa ṣe sọ́ọ̀rì létà torí Ọlọ́run ní pé ká tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ adẹ̀tọ̀ pé èèyàn ṣẹ̀ ó dẹ̀ tọrọ dáríjì ó tún wá fagídí yẹn sí máa wá fi èlé wọ̀ lọ́wọ́ abẹ́bẹ̀ létà bẹ́ẹ̀ ni ẹni téèyàn bá ń fún lóúnjẹ tẹ́ ẹ bá ra dátà fún tẹ́ ẹ bá ń pè tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀ ẹ̀yìn ń lẹ́lẹ́ máa bẹ̀rù èmi ò bẹ̀rù ẹnì kankan wọn bẹ́ẹ̀ ni kankan sọ̀rọ̀ kò kà mí wọ́n máa ń bàtàlíọ̀ ni mí bẹ́ẹ̀ ni mò ń jìjàgbara fún orílẹ̀-èdè mi èèyàn kankan ló subscribe fún mi mọ iye tí mo fi subscribe lọ́sẹ̀ ni bá mi calculate ẹ 20,000 lọ́sẹ̀ ó ti di 20,000 mo fi subscribe lọ́sẹ̀ mo máa wo show káàkiri mo máa wo news káàkiri mo máa download mo dẹ̀ máa ṣe show nínú ẹ̀ every week ni mo ń subscribe 20,000 naira wọ́n bá mi sí wòye ìgbà tí mo dẹ̀ ń jáde láàrin oṣù kankan nìyẹn bí 80,000 lóṣù mo dẹ̀ ń ṣe láti ìgbà yẹn mi ò dẹ̀ dúró mi ò dẹ̀ base lórí ọkùnrin mi ò dẹ̀ dúró lórí ọkùnrin mo lówó jù yín lọ ẹnìyàn kan wà ní Egypt ẹnì kan wà ní Germany ẹnì kan wà ní Europe and so fucking wá ó bá wà ní Europe yìí ò mí pé olówó jù mí lọ mo lówó jù ẹ lọ mo wà ní Europe yẹn mo lówó jù ẹ lọ èmi nìkan ní dásanwó lé mi ó mọ iye tí mò ń san fún lémi tí mo wà èmi ni mò ń sanwó lé mò ń sanwó ná mò ń sanwó omi mò ń sanwó gáàsì nínú owó tèmi mo dẹ̀ ń subscribe lóṣooṣù mo dẹ̀ ń tọ́jú àwọn ọmọ tí mo ní ìjọba ò dẹ̀ fún mi ní benefit kankan ìyẹn tó ń kọ́ ìjọba ò fún mi ní benefit àwọn ọmọ òrukàn tán dà sí mi lágbádá mo tún tọ́jú wọn àwọn tó bá tún ní ìdìrànlọ́wọ́ tí wọ́n bá tún sáré wá síwájú mi tí n bá ní lásìkò yẹn màá tún ṣe fún wọn ìwọ tí wọ́n wà bẹ́ẹ̀ tó ń gba benefit kí ni tó ṣe ó dówó ilé san náà wọ́n fún yín nílé ọ̀fẹ́ ni àwọn ọmọ ẹ̀ ń gba benefit ọ̀fẹ́ ọmọ tèmi ò gba benefit lèmi sì ń jà takuntakun báwọn ọmọ tèmi bá ń gba benefit tí wọ́n náà ń gbà tó dẹ̀ rókù ọ̀fẹ́ dó èmi ò gbà lèmi fi ń sọ fún ẹ pé èmi ń gèjàgbara
fún gbogbo ọmọ tó wà ní Áfíríkà tí wọ́n ń ṣe ọmọ ọ̀dọ̀ mò ń ja ìjàgbara fún wọn láti bọ́ nínú oko ẹrú ẹ̀yin Nàìjíríà burúkú yẹn fi wọ́n ṣe bẹ́ẹ̀ ni báwọn ò bá lè sọ̀rọ̀ mo dúró fún gbogbo ọmọ tó wà ní Áfíríkà pápá gbogbo àwọn ọmọ tó wà ní Áfíríkà yálà ní ọkùnrin àbí ní obìnrin ni mo ń jìjàgbara fún wọn láti lè fi support wọn fún ìyà tán fi wọn jẹ torí mo ti go through gbogbo nǹkan tán fi wọn jẹ àìmọye ọmọ mi máa ṣe aṣẹ́wó àwọn ọmọ tó wà ní Áfíríkà òsì aṣẹ́wó làwọn ọmọ yẹn ń ṣe níbẹ̀ gbogbo ẹnu wọn fi sá mo sì rí àwọn tó pè mí tán bá mi sọ tí gbogbo voice wọn wà lọ́wọ́ mi tí wọ́n send voice note sí mi because mi ò lè gbé kọ̀ iṣẹ́ aṣẹ́wó làwọn ọmọ yìí ń ṣe níbi tí wọ́n wà wọ́n ti báyé àwọn ọmọdé torí pé wọn ò lè wá lù mọ́ àwọn míì máa rò pé káwọn tiẹ̀ wá lù káwọn wá kẹ́ bí àwọn kúrò káwọn sájẹ káwọn wá kẹ́ bí àwọn kúrò níbẹ̀ káwọn sá wá kẹ́ bí àwọn kúrò ní. ẹni tó bá sí ẹrú ẹ̀mọ́ yọmọ tí wọ́n ti pa sí Saudi Arabia ńbẹ̀ yẹn wọ́n ti pa nígbà tí ogun South Africa xenophobia gọ́ọ̀mẹ̀ntì wà wọ́n ló lọ bẹ̀ sebele iju àánú kan ló gbé jet kalẹ̀ ńgbà yẹn ló ní kán lọ máa fi kó àwọn ọmọ yẹn wálé sáwọn bàbá Adébóyè ò ní private jet ní sáwọn ọ̀yá kìlómi ò ní private jet ní. mo ń bọ̀. gbogbo àwọn bàbá yìí ló ní private jet lọ́wọ́ wọn ò dẹ̀ ṣe anything fún wọn gbogbo wọn ni wọ́n ní private jet wọn ò dẹ̀ lọ gbé àwọn ọmọ yìí bẹ́ẹ̀ àwọn ọmọ wọn tún wà ní Dubai bẹ́ẹ̀ tó pé wọ́n tún pariwo pé wọn ò jẹ́ káwọn jáde wọn ò gbé jet wọn ò gbé plane fáwọn gbà yẹn wọ́n sì ti pé káwọn kúrò nílùú àwọn ẹ̀yin bàbá yìí dẹ̀ ní ẹni jet ẹ̀yin ọba yìí ẹ̀ fi jet tẹ́yìn ní ẹ̀ fi ń travel ẹ̀ fi ń gbé àwọn àlè àwọn olóṣò yín wọlé ẹ̀ fi ń gbé àwọn àlè yín wọlé gbé àwọn àlè yín jáde ni àwọn girlfriend tẹ́ ní ẹ̀ fi ń gbé wọn wọlé ẹ̀ fi ń gbé wọn jáde ẹ̀ẹ́dẹ̀ lè lọ fi gbé àwọn ọmọ yẹn ní Dubai ẹ̀ lè fi lọ sí Libya ń gbà yẹn kẹ́ lọ máa fi kó wọn wọlé kẹ́ lọ sí South Africa because ẹ̀ ń fi wọ́n ṣètùtù ní gbogbo yín jọ parí pọ̀ gbogbo yín jọ wà ní ẹgbẹ́ òkùnkùn ni Ọlọ́run á dẹ̀ da ẹjọ́ fún yín Bíbélì ní èmi ń bọ̀ kankan èrè mi bẹ pẹ̀lú mi yóò sọ fún gbogbo yín bí sí ọwọ́ yín yóò ṣèdájọ́ fún yín èmi dúró gbá mi mo stand fún gbogbo ọmọ tó wà ní Áfíríkà pátá gbogbo ọmọbìnrin yálà lóbìnrin lọ́kùnrin mo ń fight fún wọn lọ́wọ́ láti lè san ẹ̀tọ́ wọn fún wọn láti lè ṣe ìjìyà fún wọn ká lè kúrò nínú oko ẹrú tán wà whether you like it or not bọ́ọ̀ bá gbọ́ ni kó lọ pokùnso tó bá bú mi tẹ́ bá gbọ́ pé nìkan tó dárúkọ mi lórí social media yìí tó tún dárúkọ mi máa ṣépè fún yàrá ìyá ẹ̀ wàá rìn wọ́gbó lọ ni tí yàrá ìyá ẹ̀ bá ń gba owó níbi tó wà àwọn ọmọ ọlọ́mọ ò gbowó àìmọye ọmọ tí wọ́n ti pa wọ́n gé orí ọmọ kan sí ní Saudi Arabia mẹ́yẹn nígbà tí ọ̀gá bá ọmọ yẹn sùn ó fẹ́ bá ọmọ yẹn sùn ọmọ wa fẹjọ́ sùn màdámù ẹ̀ yóò fẹjọ́ sùn màdámù ẹ̀ pọ̀ fẹ́ pa òun ipò fẹ́ bá a láṣepọ̀ ọkọ dẹ̀ parọ́ mọ́ wọ́n dẹ̀ parọ́ mọ́ pọ́mọ ìjí góòdì ó dẹ̀ lọ gé orí ọmọ yẹn sórí ta sẹ́ni Nàìjíríà ọmọ ń gbà náà ni àbáwọn ọmọ yìí ò máa ké lójoojúmọ́ ní Kuwait wọ́n bá àwọn ọmọ yìí sùn ni ọmọ mi tiẹ̀ ó ti ní problem láti ojú ara wa ṣé bẹ́ẹ̀ ni gbogbo wọn tí wọ́n post wọn sọ̀rọ̀ láyìn gbàdá tí wọ́n sọ nípa wọn tó ń ṣe interview fún wọn láwọn ọmọ tó wà ní Oman Kuwait tó yẹ pé láti ibi táwọn ọ̀gá wọn ti ń bá wọn sùn àti sí aṣẹ́wó mi tí àwọn ọmọ mi ń ṣe níbẹ̀ yẹn ní Africa Coast ìyẹn kọ́dọ̀ fún wa ní Africa Coast tí wọ́n ń ṣe níbẹ̀ tó yẹ pé wọ́n ti ní problem láti ojú ara wa wọ́n lè ti máa délé máa bá wọn treat ẹ̀ ni wọ́n ṣe coronavirus àwọn ẹlẹ́yinjú àná gbowó lẹ̀ ìjọba iye ẹ̀ gbowó lẹ̀ ẹ̀dẹ́ ń rí owó bìrìbìrì ẹ̀ wá ń fi 81 million ẹ̀ fi ń gé gàdá fún yín ẹ̀ fi 81 million gé gíláàsì káragbá fún yín fún tẹ̀sí 81 million fún gíláàsì lásán ẹ̀ẹ́dẹ́ lè fi support health ẹ̀ lè fi 81 million yẹn kẹ́ ẹ̀ ọ́sùn ìgẹ́dẹ̀ kẹ́ ẹ lọ fi ra oògùn sí hospital kẹ́ ẹ lọ fi ra àga sílé ìwé fún àwọn ọmọ kẹ́ ẹ fi ra ìwé fún àwọn ọmọ lọ́kọ̀ ọ̀fẹ́ kẹ́ ẹ fi sẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ kẹ́ ẹ fi kún wọn ẹ wọ́n lẹ́ẹ̀ fi 81 million gé gíláàsì níbi tá a ti láwọn tractor tá a ti ní mọ́tò tó ń gé oko kiri tá a ti ní mọ́tò tó ń gé oko mọ́tò tá a fi ń gé oko dà ẹ kó ammunition wọlé ẹ mú ammo tanki nítorí pé ẹ fẹ́ lọ pa àwọn ọmọ ọlọ́mọ sí Lẹ́kì ammo tanki tuntun lẹ́kọ̀ọ́ ẹ dẹ̀ lọ sí gbogbo Boko Haram ẹ kó àlòkù fún àwọn ọmọ yẹn ń sunkún nígbà yẹn náà láwọn sójà yẹn tán kígbe nígbà yẹn pé àwọn mọ́tò tó ti pẹ́pẹ́pẹ́ náà kó fáwọn ẹ dẹ̀ fẹ́ pa àwọn ọmọ sí Lẹ́kì ẹ lọ ra mọ́tò tuntun ammo tanki tuntun lẹ́kọ̀ọ́ wọlé sí Lẹ́kì tó gèètì náà tẹ́ fi lọ yanjú àwọn ọmọ síbẹ̀ ẹ ti sún àwọn ọmọ mi dé lẹ́sẹ̀ kan ẹ ti pa wọ́n dànù ọmọ mi ní ìsìn ibi tí mo bá ti bá mi lọ́pọlọ ìmí tún ti kú ìmí máa bá mi lára ó ti da alábọ̀rọ̀ nítorí tiyín ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní Àbújá ọlọ́yìnbọn sókè
ìbọn dẹ̀ lọ bá fẹ́ńdọ̀ yẹn ó dẹ̀ pa síbẹ̀. Kí ni ìbọn wá lọ́wọ́ ọlọ́pàá? Kí ni ìbọn wá lọ́wọ́ ọlọ́pàá? Kí ni ìbọn wá lọ́wọ́ yín? Irú eléyìí tó mu ọtí yó ilé ìsìn tó yó burúkú yìí wọ́n gbébọn lé lọ́wọ́. Wáì tí ìbọn máa bà lọ́wọ́ ẹ̀ lẹ́yìn tí agàsì nìkan ló lẹ́tọ̀ọ́ àti mú dání. Ó lọ sójú ogun náà. Téèyàn bá ń lọ sí patrol tẹ́ ń lójú ogun àbí wọ́n fi ẹ́ sí báǹkì wọ́n fi ẹ́ sí ilé ẹnìkan bóyá kó lọ sọ́bẹ̀ tàbí ilé epo ń lò lè gbébọn dání. Ó wà láàrin ìgboro ẹ̀ ń gbébọn fún wọn. Boko Haram ní gbogbo yín àti Buhari àti gbogbo yín Tinubu ẹ̀yin Tinubu àǹkò Boko Haram ní gbogbo ẹ̀yin gọ́fìnà yẹn náà. Tẹ́ ẹ̀ bá jẹ́ Boko Haram báwo ni ó ti máa kọ́bọn léèyàn lọ́wọ́ láàrin títì tó máa pààyàn káàkiri wọ́n wá ń drunk wọ́n mu ọtí yó wọ́n ti yó burúkú. Àwọn Boko Haram wọ́n ń ṣe fàájì kiri wọ́n lọ Dubai wọ́n lọ ṣe fàájì ní Dubai sílé wọ́n náà lọ ṣe fàájì ní Dubai tán lọ jayé ọlọ́ba ní Dubai ni o kékeré kọ́ ni kéra mọ́ tán lọ ṣe lọ́hùn o wọ́n lọ ṣe fàájì gidi wọ́n lọ jẹ fàájì ní Dubai. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìwọ orí nǹkan kan ṣe sí bẹ́ẹ̀ dẹ̀ ni ìwọ orí nǹkan kan ṣe sí àwọn ọmọ wa náà ń tẹ́ sílẹ̀ lẹ́ o ní Nautech hospital o tán náà ń tẹ́ àwọn ọmọ sílẹ̀ lẹ́ tí kò sí bẹ́ẹ̀dì àwọn tó bímọ gẹlẹ́lẹ́ ni wọ́n bímọ sí. Àbáwọn kan lásán onídọ́wọ́n bíbẹ̀ yìí tẹ́ ẹ̀rí nǹkan kan ṣe sí ẹ̀ lè fún wọn lówó ẹ̀ lè fowó tọ́jú kẹ́ ẹ̀ fowó kún ètò iléeṣẹ́ wọn kẹ́ ẹ̀ fi lọ ra bẹ́ẹ̀dì wọlé. Ẹ mọ̀ wá ṣe nǹkan tẹ́ ẹ bá ti ń ṣe ìwọ̀nba lébi tí wọ́n ò ti rí lásán. Tẹ́ ẹ bá ti rárá sí kékeré yẹn síbì kan gọ́fúnà wa máa ṣe eléyìí o gọ́fúnà wa máa ṣe eléyìí o kò dẹ̀ ṣe nǹkan kan. Bẹ́yìn ọmọ Èkó bá wá fẹ́ gọ̀ on the 5 ló ń bọ̀ ẹ jẹ́ kí Tinubu múyàn wá kó tún mú ara àtọ̀rìn wá fún yín ọmọ Èkó yín náà fà sílẹ̀ lẹ̀ fún yín tó bá wá tún wù yín ẹ jẹ́ kí Tinubu tún lórí yín kó fún yín ní change tó yẹ pé kò ní tán sọ̀rọ̀ yín ẹ wo iye ẹ̀mí tó kú ẹ wo iye èèyàn tó kú nílùú yín ẹ wo iye èèyàn tó kú nílùú yín kẹ́ ẹ dé kẹ́ ẹ tún wá gbà fún Tinubu kẹ́ mọ̀ ṣe nǹkan tí wọ́n ṣe fún ní Ẹdó kẹ́ ẹ ṣe fún lẹ́yìn ọmọ Èkó ọmọ ìlú ti yín ni wọ́n fà sílẹ̀ lọ́tẹ̀ yìí èmi ò campaign for anybody o but bí mo ṣe gbọ́ pé ọmọ ìlú yín ni ẹ̀yin ẹ mọ́ gbà 2023 no PDP no AC ni bẹ́ẹ̀ ni ní 2023 kò sí PDP kò sí AC gàrá ni youth fẹ́ gbàjọba kẹ́ kó ṣì lọ ẹ ti darúgbó kẹ́ lọ kú kẹ́ lọ wá bí kú sí láti owó tẹ̀tẹ̀ ti ní bẹ́ẹ̀ ṣe dàgbà tó kílẹ̀ fẹ́ gbà kílẹ̀ fẹ́ jẹ́ ń bẹ̀ ẹ kó ṣì lọ́jọ́ ẹ kó ṣì dáná. Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ dànù ẹwà àwọn ọmọ ọlọ́mọ bọ́n ṣe ń waste wọn wọ́n ń waste wọn àwọn ọmọ ọlọ́mọ náà ti dé lẹ́sẹ̀ kan yìí torí pé wọ́n ń béèrè fún ẹ̀tọ́ wọn àwọn ọmọ ọlọ́mọ náà ti di ẹlẹ́sẹ̀ kan yìí torí pé wọ́n ń béèrè fún ẹ̀tọ́ wọn torí pé wọ́n wá béèrè fún ẹ̀tọ́ wọn lọ́wọ́ yín ẹ sì sọ wọ́n dé lábọ̀ra ẹ sọ wọ́n dé lẹ́sẹ̀ kan tamúrege jìgá ọmọ ọlọ́mọ wá di àwọn tó ń lo igi torí pé wọ́n béèrè fún ẹ̀tọ́ wọn tẹ́yìn dẹ̀ bímọ ẹ bímọ tí yín ọmọ tẹ́yìn náà bí ẹ̀ ní dèrè wọn ọmọ tẹ́yìn náà bí máa níyín lára bẹ́ẹ̀ ṣe fi ìyà jẹ àwọn ọmọ yẹn tẹ́ tún wá ń parọ́ pẹ́ nìkan kò kú Ọlọ́run máa ṣe ìdájọ́ yẹn fún yín ọmọ tí yín náà yín náà ò ní dèrè lórí àwọn ọmọ tẹ́ bí ẹ̀ ní gbádùn àwọn ọmọ tí yín náà bẹ́ẹ̀ ti sọ àwọn ọmọlọ́mọdé aláàbọ̀ ara yẹn sẹ́yìn òrò ọmọ tí mò ń sọ ni ẹ wo ẹsẹ̀ ọmọ ẹ wo ẹsẹ̀ rẹ̀ tẹ́tí ẹ wo ẹsẹ̀ nísìn ọmọ ọlọ́mọ ló ti dé lẹ́sẹ̀ kan yìí àbọ̀ nǹkan nì tẹ́tí rí wọ́n ti sọ́dọ̀ lẹ́sẹ̀ kan lórí pọ́n béèrè fún ẹ̀tọ́ wọn ẹ wá sọ̀rọ̀ sàkálà kò ṣẹlẹ̀ Lai Muhammed yóò ṣẹlẹ̀ sọmọ ẹ̀ wọ́n gé ẹsẹ̀ rẹ̀ wọ́n wá fi àtàrí ẹ̀ sí bó bá wù yẹn mọ́ wá mi ká ẹni pagúnukún kan kì í kádùn ẹni tó pàkàlà mọ̀ gbòkó kì í kóṣù ẹni tó pa lékeleke kì í káyẹ̀ lẹ́ta bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá wá mi ọ̀run máa wá ọ ó máa wọ́ ọ láti wọ́ ọ sínú kòtò kú bó bá ta mí lọ́fà ọfà yẹn máa bá ẹ ó máa padà sórí ìwà àtọ̀hún mẹ́ tó bá ṣẹ́ èpè fún mi gbogbo èpè tó bá ṣẹ́ fún mi ó máa jẹ́ tí ó máa jẹ́ tí ìrìn àtàwọn mẹ́ bẹ́ẹ̀ ni àdàbí tó bá jẹ ata tó jẹ ọ̀ tó mu omi mo kó pé ní méjì ni mo kó wá mo balance ẹ̀ ní omi àtafẹ́fẹ́ ni àkírí mú kò dẹ̀ sẹ́ni tó mu omi ó máa gbòdì lára tó bá mu mi ó máa gbòdì lára tó bá gba afẹ́fẹ́ yẹn sára afẹ́fẹ́ máa gba òdì lára méjèèjì mo kó wá balance ni kó lè gbọ́ mo kó wá ni afẹ́fẹ́ àtomi lèmi bẹ́ẹ̀ ni tó bá dojúkọ mi tó bá mu mi ó máa pa ọ lórí tó bá fi wò ó máa gbòdì ó máa di ìgbóná sí ara ẹ àfi tó bá mu omi lójúmọ́ tó bá gba afẹ́fẹ́ yẹn sára ó máa gba òdì lára àfi tó bá gbà sára tó bá nẹmí lára gbogbo ẹni tó bá gbógun tì gbogbo ọ̀run máa gbógun tì ẹni bá nẹmí Ọlọ́run máa nẹ lára láti ìran rẹ̀ dídí dé ìran kẹrin Ọlọ́run máa fi í ṣòfò dànù à ń sọ̀rọ̀ fún yín pé kẹ́ ẹ change
ẹ máa bú yẹn ẹ máa bú àwọn ẹ̀yin lẹ ẹ máa wá fi wá sàwẹ́wà ẹ máa sọ̀rọ̀ sí wa ká àníṣẹ́ bíi pé àníṣẹ́ àdẹ̀ tọrọ owó lọ́wọ́ yín ẹ̀yin tẹ̀lé wa nílé náà lẹ́ ń tọrọ owó lọ́wọ́ wa ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà náà lẹ́ ń tọrọ owó lọ́wọ́ àwọn tó wà ń lo òyìnbó ẹ̀ dẹ̀ máa bú yàn káàkiri pé wọn ò níṣẹ́ jígólò ló pọ̀ jù nínú ẹ̀yin ọkùnrin ẹ̀yin obìnrin tó yìí jẹ́ pé ẹ̀yin náà ń bú yàn káàkiri púpọ̀ nínú yín olóṣó ni yín àwọn olóṣó yín àwọn bàbá àṣàlẹ̀ yín tán fẹ́ yín káàkiri náà lè àwa máa tún jìjàgbara fún yín gbogbo àwọn actress nǹkan yẹn kò sí kankan nu wọn tó lè sọ̀rọ̀ báyìí wọn ò lè sọ wọn dákẹ́ ni tó ọmọ Yorùbá ẹ ronú ẹ má jẹ́ kí Fúlàní pa yín dànù kẹtó mọ nǹkan tẹ́ ṣe ẹ má jẹ́ kí Fúlàní yín orí yín kán ba ilẹ̀ baba yín lọ́wọ́ yín kó tó di pájà ìwọ tó bá lè so oògùn lọ sí Ayẹta lọ sí Òkígbẹ́ lọ sí gbogbo nǹkan yẹn sára lọ sí everything sí ara rẹ kò sí ẹ̀ṣẹ̀ nínú má sọ̀rọ̀ ilé wa o ní má sọ̀rọ̀ ilé wa o kò sí nǹkan tó ní kó má sọ̀rọ̀ ilé ẹ kò sí nǹkan tó lè ní pé kó má sọ̀rọ̀ ilé ẹ kí ló ní máa ní pé kó má sọ̀rọ̀ ilé ẹ àwọn ọmọ kọ́mọ òṣì Tinubu gba gbogbo Òṣogbo lọ́wọ́ yóò gba gbogbo Èkó lọ́wọ́ yóò mú ó mẹ́lòmíì wọlé ó mẹ́yìn wọlé múyàn wọlé fìyàn jẹ ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí ẹ wá ní ká máa wò yín níran ẹ wá ní 2023 ń bọ̀ ọ̀ ní dọjọ́ náà ò ní wọlé. Fáyọ̀ṣe àti Tinubu Ọlọ́run má jẹ́ tanra yín pa ò ọ̀rọ̀ tí Peter Ayọ̀délé Fáyọ̀ṣe ń sọ kò lè tètè yé èèyàn nítorí ọ̀rọ̀ òṣèlú kì í yé èèyàn dáadáa àfi téèyàn bá mọ ohun tó lóṣèlú bẹ́ẹ̀ bá ń fẹ́ ìròyìn táwọn kan gbé jáde ni pé Fáyọ̀ṣe sọ f'Aṣíwájú Bọ́lá Tinubu láṣíwájú ìran Yorùbá pátápátá pé bá a fẹ́ bá a fẹ́ àwọn míì sì gbé jáde pé ọ̀kan náà àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá ní Bọ́lá Tinubu wọn lóhun tí Fáyọ̀ṣe sọ yìí dájúdájú olóṣèlú bá ti ń sọ̀rọ̀ olóṣèlú ẹgbẹ́ ẹ̀ báyìí ó ní kinní kan tó ń wà ọjọ́ kan ń bọ̀ tí gbogbo ìlú yóò mú tí Fáyọ̀ṣe ń wà gan ṣùgbọ́n nítọ̀rọ̀ tó sọ yìí kéèyàn má lọ jìnnà lórí ẹ̀ nítorí yóò ṣòro kí Yorùbá tó gbà pé Tinubu làṣáájú àwọn bó bá ṣe pọ̀ kan náà àwọn aṣáájú Yorùbá ni kò sóhun tó burú nù ní nítorí aṣíwájú pọ̀ nílẹ̀ Yorùbá béèyàn bá pè lọ́kàn náà àwọn aṣíwájú wa tòun ò jalè pa ṣùgbọ́n ní bá pe Tinubu lólórí ọmọ Yorùbá pátá nìkan ló fẹ́ gbọ́rọ̀ ní ìlẹ́nu àwọn èèyàn nítorí nítòótọ́ Tinubu kì í ṣe lórí ọmọ Yorùbá pátá olóṣèlú lásán lòun olóṣèlú kò sì lè jó lórí èèyàn kan àbí o pàápàá bó bá jẹ́rú òṣèlú táwọn ń ṣe láyé òde òní ẹni tí yóò jù lórí àwọn ẹ̀yà kan yóò rú ẹ̀yà bẹ́ẹ̀ lọ́wọ́ yóò ṣoore tí wọn ò ní lè gbàgbé láyé fún wọn Awólọ́wọ̀ ló fún Yorùbá lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ gbà tó jú dúdú gan-an ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí sì ni Yorùbá fi ta gbogbo ẹ̀yà tó kù ní Nàìjíríà lọ sí dòní ta ni yóò wá sọ p'Awólọ́wọ̀ kì í ṣàṣáájú wa bẹ́ẹ̀ ọdún 5 péré ló fi ṣe lórí ìjọba ilẹ̀ Yorùbá náà ṣùgbọ́n Tinubu lọ́dún 9 ìgbà kan sì wà tó jò náà lọ lórí àwọn gómìnà gbogbo tó jẹ nílẹ̀ Yorùbá pátá òun ló sì fi wọ́n sípò náà pẹ̀lú owó rẹpẹtẹ ṣùgbọ́n kí gan-an la ó tọ́ka sí pé Tinubu ṣe fún Yorùbá kò sí o ṣìbí lójú Tinubu làwọn Fúlàní ṣe ń fìyà jẹ wá lójú ẹ̀ ìjọba Buhari ṣe ń gbogbo gbogbo tó tọ́ sọ́mọ Yorùbá tó ń gbé fẹ́yà ní ìlú bẹ́ẹ̀ Tinubu yìí ló gbé Buhari wá bá mi lójú Tinubu yìí àti lásìkò tóun ṣe lórí olóṣèlú àdúgbò wa yìí iná Yorùbá ò jó síwájú àjórẹ́yìn ohun gbogbo tí ò sì ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láàrin wa ní gbogbo rẹ̀ bá sì ṣẹlẹ̀ tí wọ́n bá ń pọmọ Yorùbá tí wọ́n ń jọmọ Yorùbá gbé Tinubu yìí kò ní sọ pé òun rí wa bẹ́ẹ̀ ó kó wà tíbi tóun ti ń rówó wà níbẹ̀ tí ó wà ń bẹ ò tí ò dín ó túbọ̀ nílé sí i èyí ni pé bí Tinubu bá jọmọ Yorùbá tó sì ń ṣòṣèlú nílẹ̀ Yorùbá òun kò ń fòṣèlú ilẹ̀ Yorùbá náà tún ayé ara tirẹ̀ àti tàwọn ọmọ rẹ̀ ṣe ni ìyẹn ni pé ó ń forúkọ Yorùbá jẹun lásán irú ẹni bẹ́ẹ̀ kò lè jẹ́ aṣíwájú ìran kankan ká má tí ì sọ ti Yorùbá tó jẹ́ ìran àwọn ọ̀làjú pátá nítorí bẹ́ẹ̀ ẹ sọ fún Fáyọ̀ṣe kó wọ́rọ̀ míì sọ jàre Tinubu ò lè jà síwájú ọmọ Yorùbá àfi tí wọ́n bá jọ ń tanra wọn jẹ nìkan bó bá sì jẹ́ wọ́n ń tanra wọn jẹ náà ni àfi ká gbàdúrà fún mi pé Ọlọ́run má jẹ́ tanra yín pa ó ṣojú mi kò lónìí yẹn nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí abẹ́ẹ̀rí nǹkan ti Tinubu ó nìyẹn Ọlọ́run má jẹ́ tanra yín pa anyways ẹ ti gbọ́rọ̀ ọ̀rọ̀ tí Peter Ayọ̀ ẹ ti gbọ́ òdodo ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn a tún lè fi fùrọ̀ sọ̀rọ̀ mọ́ èmi ti wí tí ń wí mò ń re lẹ́nu
torí mi fẹ́ jẹun mo sì fẹ́ sùn mo fẹ́ sùn mi ò sùn torí yín láti bí ọjọ́ mẹ́ta mo fẹ́ sùn báyìí ṣé ti gbọ́ mo fẹ́ sùn ọmọ adé ń relé kẹ́ mọ́ bàdáró òròlúyè ní ọmọ onífún adé náà nù mo lépo nílé ni mo jẹ láni funfun mo níyọ̀ nílé ni mo jàtẹ́ mo rìn wòwọ́ balùwẹ̀ láàrè ọmọ aládé sẹ́sẹ́ fún ẹni tó pé bàbá tèmi lájẹ òní rọ́nú torí gbọ́ orí èèyàn ni bàbá tèmi fi ń so mímu ọmọ Yorùbá ẹ ronú ẹ má jẹ́ kí Fúlàní pa wá tán ẹ má dẹ̀ wà distract lórí gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lórí social media pátápátá yálà tẹ́nì kankan búra yín ìjà tẹ́ bá ń bára yín jà ẹ stop ẹ̀ ẹ̀yin tẹ́ ń jìjà gbára ní o kì í sáwọn tí wọ́n ń bá yín jà o kì í sáwọn tí wọ́n ń bu yín o ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa Odùduwà ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa Yorùbá nation bó ṣe máa lọ síwájú kì í sáwọn tó ń sọ̀rọ̀ sí wa tó ń pè wá láláì lẹ́kọ̀ọ́ àwọn kọ́ ṣùgbọ́n àwọn tẹ́ ẹjọ́ ń jìjà gbára yìí tá a jọ ń sọ ẹja máa sọ̀rọ̀ ká lè dé ilẹ̀ lérí torí ọ̀nà tẹ́ bá sì ṣe lé ọ̀nà yín jìn o ọ̀nà yín jìn mi ní sọ jù bẹ́ẹ̀ lọ ẹ má jẹ́ kán wá distract wa ìwọ tó bá dẹ̀ mọ̀ wípé o ò fẹ́ ṣe mọ́ kò sí problem àwa sì máa ṣe èso ṣùgbọ́n ẹjọ́ nítorí Ọlọ́run ajìjàngbara ni wá ó ti wọ jagunjagun ni wá kò dẹ̀ kí rẹ jagunjagun ọmọ akin kan wá kò dẹ̀ gbúdọ̀ sójó ọmọ akin ni wá a gbúdọ̀ sójó nínú ohunkóhun wọn gbúdọ̀ halẹ̀ mọ́ wa káwa náà dẹ̀ wá sá padà sẹ́yìn gbogbo nǹkan ṣe iṣẹ́ èṣù ni èmi máa ní kí gbogbo wa stop ẹ̀ àbẹ́nì kankan jà ala gbogbo wa lọ́yẹ̀ ni ọba wa ọ̀bẹ́nì kankan jà ọba wa ń kí gbogbo ilé kí gbogbo àwọn lọ́balọ́ba wa náà kán ṣe àtúnṣe síbẹ̀ kí ipò àṣẹ wọn kó lè wà ní ẹnu wọn kán rí kése àwọn tó bá dẹ̀ ń ṣe nǹkan tí ò tọ́ ẹ jẹ́ kán túnra wọn ṣe kán yé pariwo ká mọ́ ọba tó bá ti dé orí Facebook wọ́n fẹ́ ká bá wọn tọwọ́ bọ̀rọ̀ wọn ni ṣùgbọ́n tí wọ́n bá sí níbẹ̀ kò ní sí wàhálà irú àwọn bàbá tíṣà yìí ti ń dẹ́ bàbá àwọn ọba Òṣogbo ìjọ wo lè rí ọba Òṣogbo tí wọ́n ń gbé wá lórí social media ìyẹn Àtaọ́jọ́ Òṣogbo even bàbá ní kìnní gan àwọn ọba aláké ṣé wọ́n ń wá síbí ni tí kì bá ṣe jẹ ẹnìjọ́ mẹ́ta tó yẹ pé bàbá Olúbàdàn gan bá Tinubu ya fọ́tò iṣẹ́ wọn ń gbé bàbá náà wá bí ni àwọn ọba Ìkìrun àwọn ọba Ìrágbìjí àwọn ọba káàkiri àwọn ọba ìlú bòmíì tó jẹ́ pé wọ́n ní kinní gan àárín wọn lórí social media ẹ̀ẹ́dẹ̀ ní wọn kàn discuss ọ̀rọ̀ wọn bọ̀ torí pé ẹ̀yin gangan ti fi social media sínú ilé ẹ̀yin ọba táwọn sọ̀rọ̀ nípa ẹ ti fi social media sílé tí nǹkan bá dẹ̀ ti lè ṣẹ̀yìn dandan ní ká bá yín tọwọ́ bọ̀ torí ẹ̀yin lẹ gbéra yín wá fún wa àdébà yín tọwọ́ bọ̀ di yín á wo ibi tó ti ń lọ torí ẹ̀yin lẹ gbéra nísìn bí ìgbà tó bá yẹ pé ọba wà àti rí lójoojúmọ́ kọ́ba kan dédé wá sí kí á fẹ́ béèrè tọpinpin kí ló sọ ọba tí ò wá sórí Facebook lónìí ọmọ ìyá fọ́tò lánàá àmàrí àbá yín ṣe ẹ̀yin lẹ gbéra yín wá àwọn tí ò gbéra wọn wá ẹ̀rí ń bí irú bàbá tí sá bàbá òkè láyẹn tí kì í bá ṣe pé ọ̀rọ̀ sùkúù ló wá sọ lè rí irú bàbá yìí lórí Facebook ń bí lẹ́yìn irú àǹkan tá à ń sọ nìyẹn tá à ń sọ fún wa pé ó yẹ ká fi àpẹẹrẹ ẹni bá rí irú bàbá nísìnyí wọn á pọ́n lé dáadáa pẹ̀lú ìkànlẹ̀ so gan ni kì í sáwọn tí wọ́n mọ̀ náwó sí tí wọ́n mọ̀ báyìí afẹ́kẹ́ rebrand ara yín kí àpọ́nlé ọba yẹn kó wà níbẹ̀ ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe fún wa sọmọ Yorùbá ẹ ṣe fún wa kì í ṣe pé kẹ́ ẹ ṣe máa retí pé à ń bọ̀ wá bá yín nílé ẹ̀yin náà ń wo ohun tó ń lọ lórí Facebook gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí Facebook lẹ́mọ̀ ẹ̀ káròyìn náà torí ẹ̀yin náà wà ń bẹ̀ kò sí tó ń lọ níbẹ̀ ẹ̀ ṣiṣẹ́ náà ẹ̀ ṣàbọ̀ náà ẹ̀ ṣe nǹkan mí náà ṣèbí fóònù wà lọ́wọ́ yín ẹ mọ bó ṣe ń lọ náà wọ́n ìtẹ̀lé wa bá wa dá sí ẹ kàn wò pé ẹ máa gbó torí Tinubu àbí nítorí Tinubu àbí kò lè wọlé ló bá tán Tinubu ò lè wọlé tó bá pẹ́ torí Tinubu lẹ ṣe fẹ́ ká máa jà lórí Facebook kò lè wọlé ẹ fẹ́ kí Tinubu máa jà kí àwọn ọmọ ọlọ́mọ tá a ti ń jìjàgbara látijọ́ tá a ti ń jà fún ẹ̀tọ́ tá a ti ń pariwo tá a ń fẹ́ fún fò ẹ wá fẹ́ kó já sásán ká máa bára wa jẹ àjàmọ́ ẹ̀yin ni kẹ́ ẹ lọ rebrand ara yín ló bá tán bàbá ẹ lọ bára yín sọ ẹ̀yin ọba tẹ́ bá ń bára yín jà ẹ tún wà sí ẹ̀yin tí ìyàwó yóò bá sílé ẹ kó ìyàwó wálé kádùrà wá sígbà kẹ́yìn bàbá wa ká lè máa fún yín ní àpọ́nlé tí wọ́n ń fún ọba pé òun ló sì tọ́nù àdúrà wo sígbà ọmọ adérelé náà nílẹ̀ kan sí tẹ́ gbọ́ mi àásùn láyọ̀ àjì láyọ̀ nítojú onúdójú nítojú àlárìn lọ ẹ sílé ẹni bá perí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n pa ẹni bá perí mi níbi ògiri àlàpà kó máa wólọ̀ tápa ẹni bá perí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n pa gbogbo ẹni tó bá perí mi níbi ni mo sọ kí ògiri àlàpà kó máa wólù wọ́n pa ọmọ adérelé nù ló bá dàbọ̀ ire o ó dàbọ̀.